ti pẹ́ ní nà ẹ̀rí tí wọ́n sọ wípé ẹnìkan ọ̀dàrúkọ lieutenant Gambo àbí kìíní kan. mo kí lábọ̀ ṣe káàbọ̀ kéré ètò mà. ló kó wọn wá. ó ní kọ́nẹ́ ó ní kọ́nẹ́ ó ní. Colonel Gambo àbí kìíní kan. More than 7 people. Gbogbo wọn wọ́n dẹ̀ wá láti ibìkan náà Kaduna and people don't think that is an orchestrated plan. Gbogbo wọn came from one point. Ìkọ́ òṣè sọ pé wọ́n láti Sokoto. Bishop ẹ̀yin ẹ dúró sí ẹ má lọ ẹ dúró síbẹ̀ ẹ jẹ́ ká confam. Bishop ìrọ̀lẹ́ ń pa ẹ ní sùúrù Bishop mo gbà yín gbọ́ ẹ ní sùúrù ẹ ní sùúrù Bishop ẹ jẹ́ ká ẹ jẹ́ àkọ́kọ́ ẹ ní sùúrù Bishop ẹ̀yẹn ṣáà ẹ má lọ níbẹ̀ yẹn jẹ́ ń fi the other phone bí a ká gbọ́ nǹkan tó ń sọ gangan bí a Bishop gbọ́ nǹkan tó ń sọ wọ́n náà wọ́n ní indigene ọmọ Kánò Bishop ilẹ̀ gbọ́ nǹkan tó ń sọ ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tó ń sọ ẹ jẹ́ àjọ gbọ́ ẹ ní sùúrù. Bishop ó mà ní Kaduna state lòun ti wá ó ní bọ̀tẹ̀ ìgbà tó bí pé which local government ó ní my 12 Bishop ẹni sùúrù ẹ jẹ́ ká ṣàlàyé fáwọn èèyàn wa torí ẹ ti ń sọ́dà àwàdà báyìí o bí arákùnrin ẹbí àkọ́ tó fi sọ ni pé bí Kaduna yẹn local government bí local government kan wà níbẹ̀ tó ń pè ní my 12 ẹ Bishop. àwàdà tàbí inú ṣé ọmọ àbókí tán máa wò ó rí ni. Kí ni Bishop tó ń sọ báyìí ní fún ẹ̀yin ọmọ Yorùbá báyìí. No Bishop ó rà pé wọ́n ń ṣe skit ló ń ṣe bí a macaroni wà ń bẹ̀ skit ló ń ṣe kò jẹ́jẹ́ tòótọ́ ẹjẹ́ àtúgbọ́ díẹ̀ sí ẹni sùúrù ẹ̀yẹn má lọ ẹjẹ́ àtúgbọ́ díẹ̀ sí ó yá. eléyìí náà ń gbé ní Dodon Barracks. You are coming under what local government? Lagos Island. Ó náà wò ní family in Lagos Island. Bishop ẹni sọ ẹ ká máa gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan la máa gbọ́. Eléyìí náà wò ní family ní Lagos Island. Bishop ẹ ṣọ́ pé kò ń ṣe skit ló ń ṣe ṣá. Ṣé ríìlì nìkan tá gbọ́ yìí? Ṣé rí gbogbo àwọn tèmi wò yẹn wọ́n ti ṣe wọ́n ti ṣe ọmọ Nàìjíríà. Because àbókí Nàìjíríà máa mọ̀ ó máa mọ̀ pé òun lè dọ́rọ̀ eléyìí wò wọ́n kó wọn wá ni. Wọ́n ẹ wò ṣe rí àwọn Yorùbá wa àyàtàwọn bá òṣì yìí. Ọmọ àti ká má bọ́ àwọn ọba ẹ̀yin náà ti ń bínú bí bàbá Èkìtì náà bínú títí. Ṣe rí tí wàhálà ìbá délẹ̀ tó bá délẹ̀ wọ́n máa pé tí Ìgbòho bá dìde pé òun fẹ́ wá jà fún Yorùbá a máa ní kò gbọdọ̀ wá ọkùnkùn pa gbogbo ìran Yorùbá. Ẹ má jẹ́ kó pa wá Bishop ẹ jọ̀ọ́ ẹ má sọ yẹn má kó pa wá. ọ̀nà pa wá àwọn náà máa pa má kó pa àwọn ọba wa má kó pa àwọn ọba má kó sọ yẹn Bishop má kó tó yẹ kó pọ̀ bá. ẹ máa play ẹ lọ ẹ jẹ́ ká tó play ẹ lọ ọ̀dà Bishop ní kí n play tó kó yá. Where are you from? Kaduna State. What local government coming out from? Who gave you the indigenship certificate? eléyìí ní Ọ̀ṣọ́dì ṣé Ọ̀ṣọ́dì tàwọn MC Olúọmọ àbò Ọ̀ṣọ́dì. Ọ̀ṣọ́dì sọ́nà ní ilẹ̀ Àwórì kí ni ọmọ Kàdó kọ́ ní ọmọ Kàdó tí Ọ̀ṣọ́dì wà ń Kàdó náà. ẹyọ kan mo jẹ látẹ̀wọ̀ wà láì. Oh my God. mi ò jẹ́ láàárọ̀ la. ẹ̀dẹ̀ mọ́ the most funny thing. Certificate tó kó lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ ẹ bá mi ṣàlàyé ibẹ̀ yẹn ṣé sátífíkẹ́ẹ̀tì yẹn kí ni purpose sátífíkẹ́ẹ̀tì yẹn gangan Bishop ẹ mọ̀ pé lílẹ̀ yìí wà ọ̀ sí ilé àwa ti pẹ́ níta. indigenous right ni wípé ọmọ onílùú ni ẹ ọmọ onílẹ̀ ni ẹ ọmọ onílùú gangan kó tó lè gba sátífíkẹ́ẹ̀tì yẹn. ọmọ ní kò lọ mú member of your family kan wá tẹ wàá lè sọ èdè ìlú yẹn. èèyàn kan béèrè pé how did they get a local government. mo ní certificate Àkúrẹ́ kí tó gbà mo para Àkúrẹ́ house bí kan ní island mo para ẹ̀ bí ẹ̀mejì that time tí mo fẹ́ wọ. ẹ̀jẹ̀ ń tètè lọ gbé laptop kejì wá ká lè connect the other platform náà. ó yẹ ẹ má fi gbẹnu sọ̀rọ̀ ẹ má ṣẹ́nu kò. mo lọ
ẹni sùúrù bishop so bishop ẹni sùúrù intent sọ nísìnyí pé kíyàn tẹ̀ tó gba certificate yẹn èèyàn gbọ́dọ̀ sọ èdè ọ gbọ́dọ̀ gbọ́ pé ọmọ. wọ́n máa tẹ̀sí ẹ̀ wàá sọ èdè bílẹ̀ ìlú tó fẹ́ claim yẹn wàá sọ yóò jẹ́ 2 or 3 language irú ẹ̀ sọ ọmọ Ìjẹ̀bú ní ọmọ Ìjẹ̀bú ní yín you want to collect your indigenous certificate of Ìjẹ̀bú the local government kìnìkan. truth and question ẹ káàbọ̀ bá ń pé tó yẹn ẹ pín ọ̀rọ̀ tá à ń sọ yìí wà important. sọmọ Ìjẹ̀bú wọ́n sọ fún yín bí ẹ̀mẹ́ta Ìjẹ̀bú bí ẹ̀mẹ́ta sọmọ Ìjẹ̀bú rí wà ẹ dá lóhùn ẹ bá sọ ọ̀rọ̀ kátàkátà wa ní eléyìí oṣù ọmọ Ìjẹ̀bú padà. ẹja túgbọ́ díẹ̀ sí bishop ẹja túgbọ́ ètò kù mú bọ̀. What's your name? Where are you from? Kaduna State. Lagos. Where did you get the indigenship certificate from? Your uncle, speak up, please. I'm staying with my uncle, Lieutenant Colonel. Ẹja pọ́sì ní sùúrù máa ti sọ bí ọgbọ́n Yorùbá ó ní òun gbà lọ́dọ̀ Lieutenant Colonel Gambo Bishop ṣé Lieutenant Colonel Gambo yẹn ṣé òun ló ní right láti sọ pé indigene lélẹ̀ ni indigene kan lélẹ̀ torí ọ̀rọ̀ yóò yé mi àtàrọ̀ tí mo ti gbọ́ gbogbo ẹ ti dàrú mọ́ mi lójú. Lieutenant Colonel Gambo yẹn ó yẹ kí DSS lọ gbé ní Johnny Dani ó yẹ kí DSS lọ gbé. or military police kọ́kọ́ arrest yẹ. That is a personation first, not for one, not for two. mo kí àmì Elizabeth Adesanya ẹ káàbọ̀ sórí ètò. àwọn ọmọ yẹn ti tó àṣírí ẹ̀ níbẹ̀ náà. mo start ní sẹ́là látẹ̀ nǹkan adẹ̀ ti ṣe 6 minutes. wọ́n kọ́kọ́ arrest wọn wá detain wọn wá síbẹ̀. àwọn ọmọ yẹn ti tó àṣírí ara wọn pé Kaduna làwọn ti wá. Then why don't you use Kaduna local government where you came from? bí àwọn ta súyà lẹ́kọ̀ọ́ bí àwọn ta súyà lẹ́kọ̀ọ́ ẹni sùúrù Bishop bí ẹ̀gbọ́n kan tó ń sọ ẹja gbọ́n ẹni sùúrù wọ́n bí eléyìí ní kankan ẹja gbọ́n kan tó sọ ó sì kú 1 minute 47 seconds ẹja gbọ́n sókè. ó ní I can hear but I cannot speak so that means pé tó bá lè speak náà ó lè jẹ́ indigene náà nàbí Bishop. ẹ̀jẹ̀ bá ń gbé laptop kejì ọ̀rọ̀ ẹ̀jọ̀ silver laptop yẹn. wọ́n bí pé ṣó gbọ́ Yorùbá ẹ mọ̀ káwa náà gbọ́ Yorùbá kankan bọ́ Yorùbá àti fi jẹ bọ́gà àti fi jẹ chicken turkey àti chicken. That is not the joke here. They confirm the truth there that they are from Kaduna. ẹni sùúrù mo rí ọ̀kan comment nísìnyí ó ní these people are sleeper cells kí ló ń pè ní sleeper cells. nǹkan tí mò ń sọ gangan nìyẹn àní wọn orchestrate wọn wá ní ṣé táwọn ilé ìbá wà mí àwọn tó máa invade Èkó nìyẹn. military uniform Bishop ẹ má dẹ́rù bà wá ọmọ Èkó náà ẹ má dẹ́rù bà wá pé wọ́n lè invade Èkó lẹ́ ń sọ yìí. dẹ́rù bà what nǹkan tó tọ́ ọ sọ fún wọn ò gbọ́ oh my God. ọ̀rọ̀ ìlú ọmọ kí ló wá ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá báyìí. Bishop ẹja gbọ́ ìtókù ẹ má bínú mo mọ̀ pé ara ti fi máa hot ẹja gbọ́ ìtókù wọ́n ní ṣó gbọ́ Yorùbá ó ní I can hear but òun ò lè sọ òun ti pẹ́ níta ìyá gbọ́n sókè. ṣọgbà Yorùbá dábì ló ń padà ní Yorùbá. wọ́n níbo ló ń gbé ó ní I can't speak ó ṣáà ti sọ English ṣèbí English ní ká máa sọ kí ló tún dé tá a tún ní kó máa sọ Yorùbá ṣèbí English ní first language wa kí la ní kó máa sọ Yorùbá fún. nígbà tí Queen ní ká máa sọ English àwa ní ká máa sọ Yorùbá sí wọn kó máa sọ Yorùbá sí wa padà wọn ò ní láti sọ Yorùbá. kò sí wàhálà tó bá dójú ẹ ẹni tó sọ English yẹn dáńbòrò balẹ̀ máa gbọ́ lẹ́nu ẹ̀ dáńbòrò. English ni Yorùbá wo English ni wá ya English ẹja gbọ́ ìtókù Bishop ara Bishop bá ti drop tó àwọn ti wà satisfy àwọn tó kọ̀ ẹ̀ wá pè wọlé ó yá ẹgbọ́n sókè ẹgbẹ́ ẹgbà tó gbọ́ díẹ̀ wọ́n níbo ló ń gbé ibo ló ń gbé. ta ló fún ẹ ní certificate ta ló fún ẹ. Bishop ọ̀rọ̀ yóò tún yé mi o sọ máa ń fúnyàn ní certificate ni. ìyẹn náà ni wọ́n sọ fún wípé ta owó báwo ló ti gẹ̀ẹ́tì ẹ̀ ló ń béèrè yẹn. wọ́n ní ta ló fún.
not possible for him to get èèyàn kan ní coup plotter in the making. because ẹni tí ó tẹ̀lé sọ Yorùbá tí ó lè sọ Yorùbá ká má tiẹ̀ wá sọ èdè indigenous Èkó. tó dẹ̀ wá ní certificate indigene lọ́wọ́. Bishop ṣe rí bẹ́ẹ̀ ṣe ń dárúkọ indigene yẹn ó ń confuse àwa tá a wà labroad ẹ̀yin tẹ̀ wá níbi ẹ̀ lè ná kí ni indigene yẹn mí gangan kí ni indigene yẹn. a ní ọmọ onílẹ̀ ní indigene ọmọ onílẹ̀. You now you are indigene of Ìjẹ̀bú. Apart from Yoruba, you are an Ijebu person. I am an indigene of Akure. Apart from Yoruba, I am an Akure person. No, ṣé wọ́n wá ní right láti gba indigene yẹn ni àbí báwo kò yéèyàn. Wọ́n ní right wọ́n ti dárúkọ pé Kaduna náà ti wá so èdè Haúsá ló yẹ kó wà lẹ́nu ẹ̀ ti gbọ́ àbí Fúlàní. So kò ṣara south rárá it's not indigene of south. Ká má ti sọ Èkó. So ìlú ètò lòun ti wá ní Kaduna yẹn ló yẹ kó gba indigene certificate yẹn kó fi wọlé. So nígbà tí ó fi wá gba indigene oní indigene wọlé yẹn wọ́n ní ulterior motive and apart from that they are stealing the slot of. ìyẹn mo fẹ́ béèrè pé ṣé kí ló dé tó di pé ṣé onísìn tó bá yẹ pé wọ́n ráyè wọlé tán délẹ̀. àwọn ọmọ Èkó ò fẹ́ ṣiṣẹ́ military bishop ẹni sùúrù àwọn ọmọ Èkó àfẹ́ṣe military àfi máa gbowó orí ìta ni a dẹ̀ fi máa ṣe fàájì ṣòkí ló kàn wá pẹ̀lú military ẹ jẹ́ káwọn wọlé náà ẹ jẹ́ káwọn wọlé káwa máa ṣe fàájì ká máa ṣe fàájì ká máa jó ká máa tẹ̀ síra wa lójú ká máa gbàyàwó níyàwó ká gbọ́kọ lọ́kọ ká ṣe gbogbo ẹ̀ ìyẹn làwa fẹ́ máa ṣe náà. ó ti dá. ẹ jẹ́ káwọn máa ṣe military náà ẹ káwọn máa gbowó junction bishop owó junction wọn fi gbà tó láti wálé nísìn ó yẹ ẹjá gbọ́ ìtókù ó yẹ gbóhùn sókè. Bishop èmi ò mọ bí tí kò ṣọ̀fẹ́ wà ẹni sùúrù ṣé Kaduna ni kò ṣọ̀fẹ́ wà àbí Sokoto. no Èkó ni kò ṣọ̀fẹ́ wà kò ṣọ̀fẹ́ local ó wà lára àwọn máàpù tí mo yà tí mo sọ fún yín when I was dividing. tẹ́ ẹ̀ sọ tẹ́ ó wà lọ́wọ́ mi ó sì wà lórí laptop tẹ́ sọ pé àwọn province nǹkan kan ṣe kò ṣọ̀fẹ́ wà nú ẹ̀. kò ṣọ̀fẹ́ local government wà. no Bishop àbáwọn people àbọ̀ ti ẹni sùúrù Bishop àbọ̀ ti duplicate àwọn local government ẹ̀ ń sọ àbọ̀ ti duplicate sí Kaduna ni. duplicate bí o àní wọ́n pínra wọn wá ní ìyẹn kò ṣọ̀fẹ́ náà ní kó bá wọlé èyí tó bá Òṣòdì sọ lọ wọlé wà ń bẹ̀ gbogbo wọn. ìkan tẹ̀ sọ pé my 12 mo ní bí abitọ́ ti ń tata lọ́hùn. èyí Bishop kan rẹ́rìn-ín ní sálálẹ̀ kí ló dé Bishop báyìí tó lè lógún máa rè èyí wàhálà ò sí náà anáwọ̀ ṣe military àfi ṣe military Bishop ẹ jẹ́ ká máa gba owó junction ẹ jẹ́ ká sórí tí wọ́n bá bí ẹ hànà àwọn èèyàn máa wò ní wípé ọmọ ìṣeré báyìí ọmọ ìṣeré báyìí ṣe tó bá dàgbà tán gbogbo àwọn tó ń wò yẹn wọ́n á regret wípé ọmọ ẹ̀wọ̀n bá ti pa ní kékeré. ìwọ ni Bishop ti gbé wá báyìí. àwọn ọmọ Israel wọ́n sọ fún wọn when they were living in Germany and they left Palestine open to different other people living there. àwọn èèyàn ara wọn èyí tẹ́ fẹ́ pẹ̀ ṣe sùúrù ẹ jẹ́ mo fẹ́ gbádùn Bishop dáadáa kẹ́yìn tó pè wọlé mo ń gbádùn Bishop lọ́wọ́. wọ́n ní go back let's go and build our nation. gbogbo wọn ní no kí làwọn fẹ́ lọ ṣe ní Jerusalem kí làwọn fẹ́ lọ ṣe ní ilẹ̀ wọn they are okay in Germany they are okay in Europe. ṣùgbọ́n nígbà tá Adolf Hitler dìde Adolf Hitler ò ń ṣe ọmọ Germany o ọmọ Austria ni o but he gained popularity in Germany ó pa gbogbo asset àwọn Júù pátá ló gbẹ́sẹ̀ lé kò fọwọ́ bá àwọn ọmọ Israẹli o wọ́n kó wọn sínú hò wọ́n wá dá iná bíi tear gas wọ́n fi wọn láì ṣòkìtẹ́ bó ṣe ń pa wọ́n nìyẹn bó ṣe ń kú wọn máa wọ́ wọn síta kò jẹ́ kán sí wọn ó pa wọ́n nípa ẹ̀sìn àwọn tó kú. Bishop ìgbà tẹ́ ẹ̀ ń sọ yẹn ti pẹ́ kò lè ṣẹlẹ̀ ní era tiwa Bishop àwa lórí technology Bishop kò lè ṣẹlẹ̀ àwa ti wà nínú TikTok àwa lórí Twitter àwọn ọmọ Yorùbá à ń gbowó olè à ń gbowó oríta. ṣé Lẹ́kì tó géètì ò ṣẹlẹ̀. ìdọ́kàn play national anthem wọ́n dẹ̀ yìnbọn fún wọn ìyẹn ń ṣe new thing náà wọ́n yìnbọn fún yàn. ok
national anthem ni. àwọn tó bọ́ síta nìyẹn ṣùgbọ́n àwọn eléyìí wọ́n máa bá wọn ni. ìyá bíṣọ̀pù jẹ́ ẹja gbọ́ ìtókù tán aago méjìlá ṣẹ́ẹ̀lì ni ó sì kú bí 1 minute 12 seconds ẹja gbọ́ ìtókù tán. ilé ò tẹ̀ gbọ́ kí lorúkọ ẹni sùrọ̀ bíṣọ̀pù wọ́n ń belé pé kí lorúkọ ẹ̀ ó kọ̀ dákẹ́ bí dandan sàn àbí kò gbọ́ kí lorúkọ ẹ̀ dáadáa ni. ó sọmọ Yorùbá ni sọmọ Yorùbá ni. ṣé mo wá lulẹ̀ onílẹ̀ ni náà. àbẹ̀rẹ̀ bó ṣe ń wò bíi tí ó bọ̀ọ̀lì àtẹ̀pà kí lorúkọ ẹ̀ ó kàn ń wò bí bọ̀ọ̀lì àtẹ̀pà ní kí lorúkọ ẹ̀. Oh my God. ẹ̀ṣọ́ pé slipper cell àwọn pípọ̀ yìí. ṣé ọmọ Yorùbá lè lọ claim slot ní Sokoto. ànáwọ̀ òfin ṣiṣẹ́ àmì sẹ́ bíṣọ̀pù mọ́mọ́ ní ẹ máa lọ sí Sokoto àṣìṣe àmì. bẹ́ẹ̀ ṣe àmì ẹ lọ lo bishop kílẹ̀ wá ẹni sùúrù bishop kí ni wọ́n tara fún ṣe nígbà tó ń ṣe wáyé nígbà ẹni sùúrù bishop ẹni sùúrù a máa jà lálẹ́ yìí o mo dẹ̀ fẹ́ ká jà nítorí pé nígbà tí mo fẹ́ wọ secondary school wọ́n ní mo ní the right cut off mark wọ́n dẹ̀ gbọ́ ọmọ kan wá láti north òun dẹ̀ ní lower cut off mark ó dẹ̀ wọlé àjà nígbà yẹn kí ló dé táwa ń pariwo nísìn táwa ní wọ́n gba slot mọ́ wa lọ́wọ́ tó bá ní cut off mark wọn níjẹ́ wọ Lagos State University ọmọ tó ń bọ̀ láti bídà á wọ Lagos State University kí la wá ń pariwo fún. ẹ̀hún náà ni mo ṣe ń sọ wípé kí ni ohun tó ṣe àwọn political elite wa kí ni tó ṣe wọ́n. wọ́n ń gbádùn lọ́wọ́lọ́wọ́ náà. ṣé wọ́n ní wọ́n mo lè sọ àbí wọ́n ní agreement kan pẹ̀lú àwọn nọ́tánà ni wípé kan ṣàmà kò yé mi. ẹni sùúrù bíṣọ̀pù àbí Jagaban ti sáìnì kankan pẹ̀lú wọn ẹ mọ̀ kí mò ń sọ níjọ́ òní mo ní kọ́ máa lọ mú klọ́ọ̀sì kankan wá fún wa o lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí àbí Jagaban ti gba klọ́ọ̀sì lórí ọ̀rọ̀ pé ó fẹ́ di president èmi ló kan bàbá mi ló kan bishop. èmi ò kí máa assume until I get a fact. ohun tó bá sign mo ò yìí mọ́. But for them to keep quiet saying this. military ti jáde military náà wọn ò mọ̀ wọ́n military ní dandan pa military ti release a statement o ó ti release statement this is my dad sọ pé there could be many of them like that with certificate. wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà which one there could be they are if àwọn tó ti wọ́n army already. ṣé certificate àmì lẹ́rí ni what about international passport àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé passport Nàìjíríà náà kó dání. Yes now. lórí ẹ tí jẹ bàbá. For you to have Daddy Fab ní Yorùbá don enter one chance. For you to have a passport you need that indigenous document also. Bishop mo ṣe wá rántí pé nígbà tí a fẹ́ ṣe election yẹn àwọn immigration wọn náà bẹ̀rẹ̀ sí stop àwọn kan àwọn bá PVC lọ́wọ́ wọn àwọn wá wọ́n dà pé níbo lẹ ti rí PVC báwo ni PVC ṣe dọ́wọ́ yín kì í ṣe Nàìjíríà èyí tún sọ̀rọ̀ passport. For you to have a passport you need to tender that indigenous certificate. So nígbà táwọn tó ṣọmọ Nàìjíríà ti ń kó passport dání ọ̀pọ̀lọpọ̀ tó ṣọmọ Nàìjíríà ti máa ní indigenous certificate ti Nàìjíríà tọ̀dẹ̀ ṣọmọ Nàìjíríà. àní wàhálà wà nílùú yìí adẹ náwọn èèyàn tó a máa sọ Yorùbá nation wọn á dẹ̀ máa tákù wá bí wípé kíni ẹni ò ráyè gbogbo eléyìí ṣé kí Yorùbá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá ni kákọ́kọ́ dì pẹ̀lú ra wa ná why are we doing all this. bí a bishop bí àtòrí ẹ̀ tí gbọ́ ìtókù tán ẹja farabalẹ̀ gbọ́ ìtókù torí ẹ̀yin lẹ máa kọ́kọ́ bá wa ṣí láìní la ṣe pè é wọlé ẹja gbọ́ ìtókù wọ́n ní kó speak up. Where are you from? Kaduna. You're coming out from one local government. ilé iná Òṣòdì lòun ti come out bishop kí ni distance Kaduna s'Òṣòdì. ẹ máa wá lórí Google. bishop ẹ ń tẹ̀sí mi lójú padà bishop ẹ̀yin dẹ̀ mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ mọ̀ pé mi ò sí nílé because mo fẹ́ wo bí Òṣòdì tán. orí Google láti máa rí orí Google. bishop ọ̀rọ̀ àpò súnmọ́ ọ̀rọ̀ àpò tó ṣẹlẹ̀ ni pé bèbí tó ń interview wọn ó ṣe mistake ní tó ń sọ ni pé replica gbogbo tó ń sọ yẹn Kaduna ló wà àwọn kọ́ wà lẹ́kọ̀ọ́ ni as a person but body wọn ló wà lẹ́kọ̀ọ́ spirit wọn wà ní Kaduna. ẹ mọ̀ pé every
ti fẹ́ recruit náà ti máa wá ṣe orientation. So nígbà tó jẹ́ pé Kaduna ló ti wá kí ló wá ṣe lẹ́kọ̀ọ́ nítorí àwọn ti Kaduna ṣe recruitment ní Kaduna. Kò sí slot fún wọn mọ́ níbẹ̀ wọ́n ní slot yẹn ti full níbẹ̀ slot yẹn ti full lọ ṣe wá sí Èkó. wọ́n wá hard ẹ̀ mọ́tò. ó ti dáa. ó ti dáa ọ̀dà ẹja gbọ́ ìtókù bishop mo ti bá àwọn kan náà fi pé ara ti ń tàn wọ́n yàn pípé dẹ̀ ni mi ò fi sọ̀rọ̀ púpọ̀ lálẹ́ èyí lẹ́ẹ̀ máa yàn kí mi ti ń sọ̀rọ̀ látàárọ̀ láti inú òtútù láti Downing Street ẹgbọ́n sókè. kí ló dé tó ń bi wọ́n pé kí lorúkọ wọn kí ló dé tó ń bi kí lorúkọ irú ọ̀rọ̀ wo nìyẹn. ó máa sọ Yorùbá sí nítorí pé indigenous certificate tó wà lọ́wọ́ yẹn Yorùbá ló fi gbà á so nígbà tí ó ti gbọ́ Yorùbá òun kọ́ ló gbà. eléde Èkó má lélẹ̀ máa ti ṣẹlẹ̀ bishop àbí Oǹdó lọ́dọ̀ yín lọ́hùn l'Ákúrẹ́. lọ́ọ̀ Dubai ló ti ṣẹlẹ̀. bishop lálẹ́ ìkan ẹ láìka wàdà nígbà tí mo ní kàn ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ pé mo kàn fi kàn fáwọn òsì ńlé. Dẹ́mi tẹ́lu Koiki ẹ̀yìn ò ní ṣẹlẹ̀ lálóńdó àwọn èèyàn ti ya bọ́ta wọ́n á wá gbogbo wọn kàn. báwa rẹ̀ kò láìkí fàájì. odò gba gbogbo òṣì wọn lọ́yìn lóńdó lágídí. ṣé ilé ìyá ṣẹlẹ̀ lóńdó rí bọ́mọ lúkà ṣe máa ń sọ̀rọ̀ ni. gbogbo àwọn tájẹ̀ sí lóńdó gangan àti ya wèrè níbi tá a bá wà wípé. Ọlọ́run já ya wèrè bishop ẹja gbọ́ the last 46 seconds tó kù. Ele wọn ní ìlú yẹ Yorùbá. Kaduna State. Hello for certificate of indigenship, Lagos State. Bring it and let me see your indigenship certificate. Wọ́n máa bring it out to bishop. Ó máa wà nù fódà wọn. Koiki ṣé o blame àwọn ọmọ yìí? Blame àwọn ọmọ yìí náà nígbà tí àwọn ọba náà ti ń fẹ́ àwọn Fúlàní joyè. ṣebí ọba Ìjẹ̀bú. ọkọ̀ fi jẹ gbọ́ba níyì ni wọ́n ní bishop wọ́n ní ó máa mú development wá sí Ìjẹ̀bú ní fáwa àwa ń gbọ́ de development yẹn mò ń gbọ́. mo ń bọ̀ Koiki ó dà pé nǹkan wà pẹ̀lú Kaduna yẹn ẹ wọ́n pé Rufai Kaduna yẹn náà ni ó ti wá tó fi jẹ olóyè. gbogbo àwọn bíi méje ọ mẹ́jọ wọ̀nyí Kaduna ni gbogbo náà náà ti wá ọ̀sán wá claim Èkó. tó tó máa ní Kaduna ni gbogbo máa ń claim àbí lára pákéjì tí gbọ́ba níyì tó gbà nìyẹn. bishop ẹ̀rín lálẹ́ yìí gan ó lágbára díẹ̀ mò ń béèrè pé àbígbà tí wọ́n ń fún ní gbọ́ba níyì wọ́n tún wá fún ní kán máa fún ní. ó yẹ kó lọ find out orientation camp Ogun State and other western state wọ́n máa rí lára àwọn Kaduna slot mẹ́ o. Èkó náà sì rí i o. Màá láti pe Ìjẹ̀bú lọ́la. Development tí Kaduna fẹ́ fún yín máa ga. Àbí pákéjì tí kábíyèsí fún El-Rufai nìyẹn pé gbọ́ba níyì ó máa kó development wá. Màá ráìtì mọ̀ kí mo tẹ̀ tètè rú lọ bẹ́ẹ̀ yẹn bí gbogbo àwọn tó dárúkọ tó ní Kaduna gbogbo tó lè ṣe fi ọ ìjòyè kò tí ì pé 1 month àbó ti pé 1 month. ẹja gbọ́ the last part just under 30 seconds pàtó ajẹ́kẹ́ lómi máa pè wọlé ó yá. Oshodi local government. Most of them cannot speak Yoruba. I don't know how. Bishop, on the final note, ká tó jẹ́ kí kọ́ọ̀lù mi máa wọlé. Are we in danger? Emphatically, Yoruba land is in danger. Intruder is inside. And we have people watching. Wọ́n máa ṣe yé báṣubàṣu ẹ̀rí bọ́n ṣe ń ṣe wọ́n ní middle belt àti north. Ṣé o pé kò ní kọ̀sálẹ̀ ni? Wọ́n lo tákìsì romantic kò wọlé Ìgbòho dìde wọ́n lé wọn padà. Ẹ̀rọ péré náà ṣe ni wọ́n ní káwọn Fúlàní wọn kó màlúù padà. They define another way of coming in. Style tó ń gbé wọlé wọ́n máa lo agbára ìjọba ni and wọn ò ní strike now.
They will strike when Tinubu is out, when it is not understood. Oh my God, ìyà máa jẹ ọmọ Yorùbá. Gbogbo máa ṣe bá gbogbo wa tá a ṣe ń pariwo Yorùbá nation yìí. Tí wọn ò bá dá wa lóhùn, tí Tinubu ṣetán, tí ó di pé Northern tún wọlé, number one, ẹ̀ ní gbóhùn mi mọ́. I will continue attending to my Yoruba activity. Màá kúrò ní Nàìjíríà fún yín and my family will return back to US, or we can stay in any peaceful African country. Ama wo ṣe yín. Ìyá máa jẹ, oh my God. Rwanda máa dàbí child split. Ṣebí Ronaldinho sọ pé Somalia will be a child split. Rwanda ẹ lọ study Rwanda. Rwanda máa dàbí child split. Bishop. African country wo ló máa gbà yín? Bishop. Benin máa blọ́ọ̀kì bọ́dà ẹ̀ pa ni Benin. Nítorí Benin lásán kò lè gba gbogbo citizen Ogun State. Okay. Thank you so much, Bishop. Next week, àjọ máa wà lórí Star Radio ni. Bishop tẹ̀ ti cut. Ká ló máa pè wọlé? Ṣé a kàn tẹ̀kẹ̀ pé kò sí nǹkan kan náà àbí kí là ń wà wọ́rìdì fún? Kí là ń wà wọ́rìdì fún náà? Ọmọ Yorùbá, kí là ń wà wọ́rìdì fún? Ìbí ẹni mo fẹ́ gbógun wọlé Nàìjíríà ni. Ìyá mi dẹ̀ ti ní má pariwo ogun mọ́. Má jẹ́ kó sọ lórúkọ. Fọ̀rọ̀ ogun sílẹ̀ pé máa jọgun ìwọ má sọ yẹn mọ́. Ìwọ ṣáà máa bá mi educate gbogbo wa tèmi, gbogbo wa máa educate gbogbo wa pátápátá. Ta ló máa pè wọlé? Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀, èmi ò sọ kankan. Tẹ́ bá dẹ̀ ti pè wọlé, èmi lọ sùn nìyẹn apá. Èyí tí Bishop bá mi sọ náà ti tó. A dẹ̀ ti ṣe 26 minutes. Bọ̀dá bá dẹ̀ tó sì fi pè wọlé, studio number nìkan ni. Ẹ̀yin pè wọlé. Ẹ̀yin kò sọ́n tẹ́ fẹ́ sọ, kẹ́dẹ̀ máa lọ. Bishop mo fi bí a sọ̀rọ̀, mo ti béèrè ìbéèrè lọ́wọ́ Bishop. Ó dẹ̀ sọ fún mi pé indigene nítorí ni pé certificate tó wà lọ́wọ́ wọn yẹn ó prove pé ọmọ káàárọ̀ òjìrè ni wọ́n. They are true Yoruba bona fide children. Àkọ́mọ́ àmọ̀ ìyá wọn náà àwọn bàbá wọn, but they are already indigene of Yoruba land. Èmi gan mo gba British citizen just like that. 15 years a ṣì wà lẹ́nu ẹ̀. 15 years ni mo fi fa ọ̀rọ̀ immigration a ṣì wà lẹ́nu ẹ̀. Àwọn kan wá dé lọ́sàn-án kan òru kan. Ẹ̀yin náà bá pè wọlé +44 74 044 05917. Tábà tí lẹ́ni tó fẹ́ pè wọlé ó dàárọ̀ la nìyẹn. Tábà lẹ́ni tó máa pè wọlé ká fi díẹ̀ sílẹ̀ kẹ́ fi pè wọlé. A ṣẹ̀ṣẹ̀ mẹ́rin lápò ni. Ẹni Koiki ló fi da Nàìjíríà rú. I am 6,000 kilometers away from Nigeria. Ẹ jẹ́ àkọ́kọ́ ẹ máa kì í ṣe ojúṣe ẹ jẹ́ ẹ̀gbọ́n mi wà ara wọn hot wọ́n tẹ̀ jẹ́ kí bishop land ṣe wọ́n pè adẹ̀ ní kọ́ pè padà nísìn a ní kẹ́ pè padà ó yẹ sọ̀rọ̀ torí mi ò fi sọ̀rọ̀ torí èmi kọ́ ni máa sọ̀rọ̀ lálẹ́ ẹ̀yin gbogbo ẹ̀tẹ̀ ìpìlẹ̀ máa sọ̀rọ̀ ó yẹ gbóhùn sókè mò ń bọ̀ lọ́dọ̀ yín bàbá mi Kẹ́hìndé Òsínì ẹ gbóhùn sókè Mr. Iwa. Ẹ ṣe ń gbé wa ṣe ẹ̀yẹ báyìí náà mi ì láìkẹ́ o. Iye jẹ́ mo jókòó bí gbogbo ẹni mo kógun bọ̀ Nàìjíríà ìbẹ́ẹ̀ náà ni mo kógun lọ Nàìjíríà àbẹ́ sọ bẹ́ẹ̀ ni. Ojú ti gbogbo wọn àwọn lídà yẹn. Ẹ mọ̀ pé mo ti ń sọ kínní ẹ rántí pé mo ti sọ rí lórí show yìí pé mo ṣe national ID card lọ́ba lídé. Bẹ́ẹ̀ni. Ẹ bá rí bọ́ọ̀n Haúsá yẹn ṣe wá because mo ń sọ Haúsá. Gbogbo wọn á dárúkọ Kánò mo wá bí wọn na gẹ́gẹ́ wọn ní local government Kánò ìbá sọ fún yín pé gbogbo wọn ní local government kankan. Mo wá sọ fún wọn mo kó wọn jókòó mo ní màá gbé ọlọ́pàá fún wọn wọn bá sọ̀rọ̀ fún mi. Ibi tó kọ́lọ́pàá tó dé wọn sá lọ. Ní ọba lè gbé sí Ìjẹ ẹ mọ̀ bẹ́ẹ̀ dáadáa ní gbogbo abẹ́ bíríìjì yẹn náà ń gbé. Ẹ gbà bẹ́ẹ̀ ẹ wò gbà yẹn onígbà Ọbásanjọ́ nìyẹn òkè tó travel. Èmi ti notice insecurity tá máa face. Mo dẹ̀ kí gbọ́ fún àwọn bàbá mi tí wọ́n rán mi lọ́lẹ̀ Haúsá ìfipá Haúsá kan rán mi lọ school pé àbọ̀tẹ́mi kó wá ní iye tó dádì mọ́mì bọ̀ gbogbo wọn ní ẹnu mi rú. Mo sọ pé báwo ni èèyàn ṣe máa wá láti ìlú mi àwọn wá sẹ́kù Lagos àyàwó tó lè rán Nàìjíríà àgbémọ̀ Èkó. Baálẹ̀ kọ̀ọ̀kan ò dẹ̀ ní sign citizenship certificate. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ yìí
kò ṣe ká máa gbé wọn ṣe yẹ̀yẹ́. Gbogbo èèyàn tó bá sign fọ́ọ̀mù wọn ló yẹ kí ọmọ Yorùbá gbé. Bó jẹ́ ọba ni, bó jẹ́ baálẹ̀ ni, ó yẹ kó ju oyè yẹn lẹ̀. Bó bá jẹ́ ìlú tó gbà ní. Ẹ mọ̀ pé nǹkan tá a rí lé ní tá fi ń ṣe yẹ̀yẹ́ yìí, bí Buhari ṣe di yòó Nàìjíríà lẹ́ rí yẹn. Ẹ wo ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ láyé ọgbà wọn Buhari. Ẹ wo ìgbà tó ti lọ sí. Ṣé à ń learn from our mistake nílùú yẹn ṣá? Because many ẹmọrísì kí gbogbo wọn ṣe ń pe Kaduna kò ń ṣe ilẹ̀ Haúsá nígbà tó yìnbó máa dé fi kó wa lẹ́rú ilẹ̀ Yorùbá ni. Òun mọ̀ pé kò sí ọ̀hún èèyàn tó lè claim ownership ẹ̀ ni wọ́n ṣe máa ń claim Kaduna. Ṣẹ́rí bàbá kúrò Nàìjíríà oríṣiríṣi nǹkan ló máa ń tú síta tá máa rí dáadáa. A wà ní rúbí kí ni Nàìjíríà ń fún wa? Nàìjíríà ń fún wa bí kò ṣe ẹ̀kún. Nǹkan tí Buhari bẹ́ẹ̀ náà ni gbogbo ṣèbígbà tí Àtíkù náà fẹ́ kàmpé wọn nílò ti Nàìjíríà. Bí gbogbo wọn ṣe wọlé lẹ́ẹ̀rí yẹn. Bí gbogbo wọn ṣe wọlé, àwọn ọba tó ṣe ti Buhari dáàmù yẹn, àwọn ọba tó ṣe gbogbo nǹkan báyìí, àwọn leaders wa tó ṣe gbogbo nǹkan báyìí, wọ́n ti kú lọ o, wọ́n ti jẹ gbádùn, wọ́n bribe wọn, wọ́n ti jẹ owó yẹn, wọ́n ti yàgbẹ́, wọ́n ti kú mẹ́ni wọn bẹ́ẹ̀. Bọ̀ wọ́n mú ẹ̀kọ́ ló ń jẹ̀yẹ̀ tí òun náà làwa tá a wà láyé sí náà àgọ̀ pẹ̀lú gbogbo ìwé wa, especially Yorùbá ní bá sọ̀rọ̀, àgọ̀ àka ìwé àkàlàkàyè. Ẹ bá ti fẹ́ ba ayé ọmọ jẹ́, especially ọmọ tó bá ní ògo, ẹgbẹ́ sẹ́gbẹ́ kẹ máa fún ní owó, kẹgbẹ́ sínú yàrá kan kẹ máa wọ òkè kejì. Ó máa gbàgbé gbogbo nǹkan tí àwọn èèyàn bá ń ṣe fún. Irú ẹ̀ ni wọ́n ń ṣe fáwa Yorùbá. Ẹ wo MC orí ọmọ sí. Ó ṣàrówó, bọ̀ wọ́n ń gba ògo ayé wọn, ògo ayé ọmọ wọn ẹ̀. Òun lọ́wọ́ ẹlòmíì ń gbà yìí tí kò mọ̀. Owó ń tán. Ibi tó ti rówó yẹn, wọ́n bá yọ níbi iṣẹ́ yẹn kọ́. Níbẹ̀ kọ́. Asset gbogbo hòtẹ́ẹ̀lì wọ́n rò bá wọn kọ́. Tíjọba bá bẹ̀rẹ̀ sí wá òfin orí ibú kan fi gbé gbogbo òṣìṣẹ́ yẹn gbẹ́sẹ̀ lé gbogbo hòtẹ́ẹ̀lì yẹn kọ́. Gbogbo ògo sport tó yẹ kó kọ àwọn ẹbí ẹ̀ tí wọ́n ká ìwé. Kó jẹ́ pé àwọn èèyàn tó bá gba sport yẹn, wọ́n á máa gba pension títí ọjọ́ ọkú wọn. Ìmí inú wọn ti lè di pírẹsidẹ́ǹtì. Ẹ lọ gbé fún ọmọ mi. Títorí kí ni wọ́n ti fún ìwọ ní owó, wọ́n fún ẹ lóbìnrin, wọ́n fún ẹ Wàsíù náà á bẹ̀rẹ̀ sí kọrin. Ó ní kí ni mo kọ́ ewé ìdáríjì owó ni ogun á máa ná ọ̀nà Yorùbá. Ayé bàjẹ́ lọ, ayé wa ń bàjẹ́ lọ. Ó lárí yìí o, ṣe pé ọlá social media ni. Ìgbà wọn bá sanjọ́ kí gbogbo wọn kó wọn sí sójà. Ẹgbẹ́ eléyìí wọn ti kó sí Boko Haram. Ó jẹ́ pé wọ́n á ti fún gbogbo wọn ní stéètì kankan. Wọ́n á ti fi orúkọ, wọ́n á ti fíìlì fọ́ọ̀mù wọn, wọ́n á ti fi orúkọ wọn sí stéètì kankan tá a mọ̀. Acclaim Lagos State, acclaim Ọ̀ṣun. I just laugh because ó ń pa mí sẹ́ni ìbẹ̀rẹ̀ tààrin ẹkún ni. Because kí ni àwọn òbí wọ̀ fún wa tán? Wọ́n ní ká lọ kàwé àga. Ẹni religion tó dá àgbà religion. Àwọn Haúsá yìí tí wọ́n ka ìwé, tí wọ́n gbé religion òyìnbó orí ibú kan sórí, wọ́n dẹ̀ ń ṣó pé àwọn gbọ́n jù wá lọ. Tiwa dẹ̀ ni wọ́n ṣe wá bí èèyàn bí eléèbí. Ẹ máa tọ́ nǹkan sí wọn lẹ́nu. Kẹ́yìn máa kó ẹ rí pé wọ́n wá kóòdù wa náà kiri. Àwọn ọba yẹn náà gbogbo wọn ló mọ̀ pé
láìkí ẹ̀ olóṣè wá olóṣè wá ṣé ọlọ́run ìsọ́nsá àti gbogbo nǹkan tí mo ti sọ ẹ lọ tẹ bá play àwọn record tẹ bá lọ sí library yín padà kẹ́ ẹ̀ play gbogbo nǹkan especially ọ̀hún ìjọba ní other station nǹkan tí máa ń sọ ló ń ṣẹlẹ̀ ó máa ń ṣẹlẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ a ṣe tanra wa ni a sì máa jẹ pírígìdìyà tábà kúrò lu yẹ because gbogbo indication lọ́lọ́run fi hàn wá gbogbo indication lọ́wọ́ bàbá wa tí wọ́n sùn lọ́rùn tá a máa ń pè ní gbogbo ìgbà wọ́n gbọ́ wa wọ́n dẹ̀ fi hàn wá wọ́n àṣorí kúkún adẹ̀ ní òwe tó máa ń sọ pé kí tiẹ̀ ní o kí ló máa ń mú kí ṣe ṣe kú sí inú sàárè yẹn o àìgbọ́n rẹ̀ ṣe ń ṣe ló ń ṣe wá ọlọ́run fi gbogbo ẹ̀ hàn wá bọ̀ olè jíjà àgbèrè pàṣágà yẹn aláìjẹ ọlọ́run ṣe wá ẹ̀ka pẹ́ẹ́rẹ́nì ó sọ̀rọ̀ ẹ̀ ní it's a very sad book mo bè èèyàn kan ẹ̀gbọ́n mo bè èèyàn kan mo ní kó máa pín nàìjíríà lẹ́nu yẹn sí ṣé ẹ̀mẹyẹ mo kàn fẹ́ bèrè ẹ̀mẹyẹ millions of sójà tí yorùbá máa employ tí unemployment kékeré yẹn máa solve ṣé ẹ̀mẹyẹ civil servant tá a ṣe máa employ ṣé ẹ̀mẹyẹ àwọn actors bá ṣe máa ṣe ẹ̀mẹyẹ employment kìíní yẹn máa give the same náà nílẹ̀ Ìgbò the same náà nílẹ̀ Haúsá bá a ṣorí kunkun a ní ká continue àwọn nǹkan tí ò sọnù àwọn àyèlè kẹ́kọ̀ọ́ pé ìlú yẹn kẹ́wọ́ employment ìpínpín yẹn máa create. ní England 1 million workers ló ń ṣiṣẹ́ ní gbogbo council and they are providing 800 services. England nìkan nìyẹn. Mo kí àwa Fatima Mustapha mo kí Ọlánìpẹ̀kun ìyàwó Grace Adédàpọ̀ mo fi kọ̀ọ̀kan kí Mr. Fẹ́mi Adéyẹmí mo kí yín sà. kakọ̀ pín sí ṣé wọ́n fẹ́ sọ fún mi pé kò ní sí ọ̀nà employment ká bá gbé sí ìyá mẹ́ta. àwọn èèyàn kan wà concern náà ni pé ọmọ tó máa bá ní the other side so. It's all a lie. Ẹ̀mọ̀ kan last week mo sì bá ọ̀yàn kan sọ̀rọ̀ ní abúlé mi wọ́n máa sọ pé ẹ̀yin lọ sábúlé wọ́n máa pa yín tẹ́ bá dé láti ìlú òyìnbó wọ́n máa ṣe ìwádìí sísítà yẹn mo mí bọ̀ Fúlàní lọ sábúlé wa àjẹ́ ò pa wọ́n wọ́n ń gba ilẹ̀ wa àjẹ́ ò pa wọ́n Ìgbò lọ́bẹ̀ àjẹ́ ò pa wọ́n ó ṣe wá jẹ́ àwa Indigene lẹ máa fi kíní ìdẹ́rùbà wá pé káyé wálé sẹ́rí nǹkan tí mo sọ yìí èèyàn tó ń bá mi sọ̀rọ̀ yẹn ó dákẹ́ ó lóun ò ro kíní ìrìjà mi ní òní ìró o wá ní ẹ má lọlé abúlé ò dáa Fúlàní lọ́bẹ̀ o àjẹ́ ò pa wọn oṣù ò pa wọn lé o nílẹ̀ tèmi bẹ́ẹ̀ ní káwa máa lọ gbogbo ẹ̀ wọ́n fi ń dẹ́rù bà wá ní pé ká bá pé ibìkan irọ́ ni kódà àwọn èèyàn kódà ní nọ́ọ̀tì wọ́n bá ní òkè o wọ́n ti gbé nọ́ọ̀tì sí o wọ́n fẹ́ gba àwọn èèyàn tó máa mú àwọn àlùmọ́jìrì gold lọ́nà wọ́n á gbà tó 2 million people unemployment náà nìyẹn wọ́n á gbà tó 2 million people. Àwọn àkọsí ò sọnù kiri. ẹja tó gbọ́tọ̀ lónìí. ẹ ṣe kan bàbá wa. ẹ̀gbọ́n mi ẹ wà nìyẹn. ẹja lọ sọ́dọ̀ bàbá wa Kẹ́hìndé Òsénì mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Mr. Kazeem Ọláníkan mo kí yín ìyá mi Susan Tìmídáyọ̀ mo kí yín mà ẹ kálẹ́ ètò Koikimedia náà ni èmi jáde láti studio ni studio náà la ṣe wà bàbá mi Kẹ́hìndé Òsénì kí lẹ máa bá wa sọ lálẹ́ bàbá wa lórí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. ètò náà ni. àmọ̀ràn tí mo kàn fẹ́ fún gbogbo àwa ọmọ Yorùbá ni wípé ojú tá a fi ń wo kíní yìí
tó bá ṣẹlẹ̀ tán kọ́lọ́ ọmọ dojú ti àwa Yorùbá o ọlọ́ọ̀bá ń bọ̀ kọ́lọ́ ọmọ nìkan lọ́jọ́ òní kọ́ má jẹ́ kí ìran Yorùbá parun o. Èmi ní prógámù tí mo kọ́kọ́ wù lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí dádì tó sọ̀rọ̀ tán láìpẹ́ ní ìṣẹ̀ṣẹ̀ sọ nípa ọ̀rọ̀ MC èmi mo ti sọ̀rọ̀ kọjá aláwọ̀kọ́ Àbújá jẹ́ ní tí MC fẹ́ lọ kẹ́mṣí ọmọ lọ o gẹ́gẹ́ bí ìfẹ́ tí mi ní ṣe hàn kí wọ́n mọ̀ lọ Ọlọ́run ti gbàdúrà wọn kí wọ́n jà fún Yorùbá tó bá ṣe pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá bá ní wọ́n káà náà kí wọ́n jà fún Yorùbá kí wọ́n dìde àti gbogbo àwọn bàbá wa ọ̀ṣọ́ àyìndé náà kí wọ́n jà fún Yorùbá owó kọ́ ni kókó níbi tọ́rọ̀ lẹ Yorùbá ti dé yìí ìran ló ṣe pàtàkì jù ilẹ̀ Yorùbá bá dá dúró tán kékeré owó ni wọ́n rí yìí kò sẹ́ni kankan tí ń bá wọn jà sí pé bóyá mo fẹ́ dìbì kan mú yìí fẹ́ dìbì kan mú díẹ̀ táwa rí ó ti tó àwa àwọn èso lójú kòkòrò ọlọ́ọ̀bá ń gbọ́ ó ti tó àwa kí ló ti àti wà gbọ́ wípé àwọn Fúlàní ìṣọ́ báwọn ará bíbá yìí gan-an ìṣọ́ òpin náà wọ́n tó bọ́yọ́ ọmọ nọ́ọ̀tì gan ni wọ́n bí Áfíríkà kọ́ńtì kan tó súnmọ́ bọ́dà nọ́ọ̀tì ibẹ̀ làwọn ará bíbá yìí ti ibẹ̀ wọn ti wá wọ́n ń sọmọ Kaduna jẹ́ ń dákọ̀ gan àti wà gbọ́. Ó lè jẹ́ sípò àwọn tọ̀hún rìn wá ni wọ́n. Àwọn tọ̀hún rìn wá ni wọ́n ẹ̀ tó sọmọ Kaduna gan. Mo kí àwa Jennifer Adésànyà káàbọ̀ mọ́ mo kí bàbá wa Ìbùkún Olúwa Táíwò. Wọ́n jẹ́ wá ń bá wọn sọ Yorùbá tó yẹ pé ìlú tó sínkù ìlú tó dògbọ́ jù nu gbogbo Yorùbá gan kí lorúkọ rẹ̀ wọn tó gbọ́ kí lorúkọ rẹ̀ tó ṣe wípé òun ló tó dògbọ́ jù nínú Yorùbá wọn ò gbọ́. So èyí tí mo fẹ́ sọ jáde ni wípé kíní ti ń ṣẹlẹ̀ bọ́ tipẹ́tipẹ́ o bàbá mi Koiki ó ti pẹ́ látòrí àwọn sọ́jà tẹ̀ ń wò yẹn bí àwọn rìtáyà sọ́jà rìtáyà àmì Haúsá Fúlàní àtàwọn tí ó ti ṣe pé wọ́n tó wà ní oṣù ológun dìsìn tó ṣe wípé ọ̀nì èrú tá náà fi wọlé nìyẹn bó ti wà ní sọ́jà lọ́wọ́ ní ọlọ́pàá náà ó wà nínú ọlọ́pàá báyẹn náà tó ṣe wípé ìdí tó fà nìyẹn tó fi jẹ gbogbo ìṣòro tí ń bá wa fà nílẹ̀ Yorùbá lónìí yìí aláwọn kan wà tó ṣe wípé jẹ́ǹsì adarí lé wa lérí jẹ́ǹsì pẹ́ nínú ilẹ̀ Yorùbá bàbá mi Koiki tó ṣe wípé wọ́n ń ṣe ọmọ Yorùbá. Kí wọ́n tó bí irú èmi délé bá yín sọ̀rọ̀ yìí láti nírú wọn nínú ilẹ̀ Yorùbá jẹ́ǹsì pẹ́ nínú ilẹ̀ Yorùbá jẹ́ǹsì ń ṣe adarí lé wa lérí nígbà tá a bá tó gba ilẹ̀ wa tá a tó gba ilẹ̀ Yorùbá tá a tó dá dúró díẹ̀lì àbí kí lẹ máa ń pè tá a bá tó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ iná ni gbogbo àṣírí yóò tó tú. Iná ni gbogbo ìgbà yẹn ni gbogbo àṣírí yóò tó tú. Ṣé bàbá mi ṣé ilẹ̀ Yorùbá báyìí ṣé a ti wà nínú wàhálà? Bàbá mo ti kọ́kọ́ sọ sẹ́yìn bàbá mi Koiki wàhálà ti wà nínú wàhálà gidi ní ilẹ̀ Yorùbá ọlọ́ọ̀bá ń gbọ́ àní bọ̀bọ̀ ọ̀rẹ́ mi kan bọ̀bọ̀ ta ló kan tèmi àtàjọ ń ṣiṣẹ́ bì kan náà bọ̀bọ̀ yẹn tí mo bá ń wo program yẹn báyìí tí ọbọ̀ yẹn bá ti rí yẹn bá a ní sí mò ń bínú ni a ní mò ń bínú gbogbo inú mi ò dùn mọ́ níbẹ̀ ni àwa wò mí àwa wo tí mò ń wo ó dà bọ̀bọ̀ yẹn mọ̀ yín bọ̀bọ̀ ta ló yẹn a lóye àwa ní òun mọ̀ wo program yẹn tí mo bá wá sọ fún wa lóhùn mọ̀ ó lóhùn mọ̀ gbogbo tí ń sọ débi ó ní ṣe bí Yorùbá ni mi ó ní ṣe bí Yorùbá ni mi mo ní hàn ó lóhùn mọ̀ gbogbo ó lóhùn rí gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ọlọ́ọ̀bá ń gbọ́ bọ̀bọ̀ yẹn ìta ló nìyẹn o. Gbogbo wọn ní ẹ̀nà tí ń ṣẹlẹ̀ gbogbo ní ọmọ tí ń kú ọ̀dọ̀ wa yẹn lọ.
mo kí bàbá wa Ọládòyẹmí ẹ ṣé gan ni káàbọ̀ sórí ètò wa. Ó dáa náà bí bàbá Tinubu ṣe wà lónìí yẹn ní irú ìlú tá a wà yìí bàbá mi Koiki Ìtàló bó ṣe jẹ́ wípé Ìtàló náà sì tún lẹ́nu díẹ̀ bí Ìtàló ṣe wà yìí pírẹsidẹ́ǹtì Ìtàló kò lè sọ wípé bóyá òun ọmọ iye ámì tó wà ní stéètì kọ̀ọ̀kan ní Ìtàló bíbà yìí kò lè ṣẹlẹ̀ láéláé. Ǹjẹ́ ní bàbá Tinubu ǹjẹ́ ní wọ́n mọ iye sọ́jà tó wà ní stéètì kọ̀ọ̀kan ní Nàìjíríà yẹn bó ṣe rí? Èkó lásán gan bóyá ní ọmọ iye ámì tó wà lẹ́kọ̀ọ́ nínú Èkó lásán nígbà tí ń rúùlù gan bóyá ní ọmọ. Ẹni tá à ń pè ní olórí ámì gan lágbájá tó ipá lórí ámì lónìí Nàìjíríà yẹn wọn ò mọ iye ámì tó wà nílẹ̀ Haúsá. Wọn ò lè mọ̀ tí wọ́n bá kàn parọ́ lókù. Ẹ̀tọ́ olórí ìlú president wọ́n ní ẹ̀tọ́ láti mọ iye ámì tó wà ní state kọ̀ọ̀kan káàkiri nílẹ̀ Haúsá. Wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí bó ni wọ́n ti wọlé báwo ni wọ́n ti join ámì. Olórí ámì náà àwọn náà lẹ́tọ̀ọ́ láti wádìí gbogbo ẹ̀ bí wọ́n ti fi wọ́n ṣe olórí ámì yẹn wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí iye ámì tó wà ní stéètì kọ̀ọ̀kan ọlọ́pàá tó wà gbogbo ẹ́fọ́ọ̀tì tó wà ní stéètì kọ̀ọ̀kan wọ́n nídìí láti wádìí ẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ́n sì nídìí láti mọ báwo ni wọ́n ti wọ̀. Ìlú tí wọ́n bá dáa ìlú tí wọ́n bá dáa tó lè ti mọ̀ pé olórí ibẹ̀ ti ṣe lè ṣe nìyẹn tí ìlú yẹn ò fi dáa. So àti wípé báwo wá ni bí Nàìjíríà ti tóbi jù tó yẹn báwo ló ti wá jẹ́ wípé ẹni tó bá fẹ́ jọ ìyá mi ilẹ̀ Haúsá ló gbọdọ̀ lọ láti lọ sí tírénì àmì tó bá jọ àlìlọ ọlọ́pàá ilẹ̀ Haúsá lọ́ọ̀ lọ tó yẹ kó rí bẹ́ẹ̀. mo kí bàbá Sheikh Abdulmutallab salamu alaykum sir. Ẹ máa sọ̀rọ̀ ẹ má bínú àwọn tó ń wọlé mọ kàn ń ké díẹ̀ mo ń gbádùn yín bàbá mi Kẹ́hìndé mo ń gbádùn yín sà. Ṣé gbogbo wàhálà tá a wà lónìí yìí àwọn UK Amẹ́ríkà gbogbo àwọn ìlú yìí àwọn ìlú tá a wà yìí gbogbo àwọn European yìí ẹ má jẹ́ kí n parọ́ tàn yẹn jẹ wàláì wọ́n ń ṣe mẹ́tẹ̀ láàrin ara wọn lé wa lérí. Wọ́n ń ṣe mẹ́tẹ̀ láàrin ara wọn lé wa lérí. Ìlú tí a gbọ́ èdè ara wa bóò ní lọ síwájú ṣe fẹ́ wà ń bẹ̀. Òdodo ọ̀rọ̀. Àgbọ́ èdè ara wa bóò ní fẹ́ ṣe fẹ́ wà ń bẹ̀. A lè nífẹ̀ẹ́ ara wa láyéláyé. Yorùbá ò nífẹ̀ẹ́ Ìgbò. Ìgbò ò nífẹ̀ẹ́ Yorùbá. Haúsá ò nífẹ̀ẹ́ Ìgbò. Ìgbò ò nífẹ̀ẹ́ Haúsá. Kò sífẹ̀ẹ́ láàrin ara wa. Àwa ń fi tipátipá bára wa ló bọ̀ nítorí ojú kòkòrò nítorí àfẹ́mí. Kékeré la sì rí yìí. Tẹ̀bí bàbá Tinubu kò bẹ̀. Nígbà bàbá Tinubu bá kò bẹ̀ tán. Tẹ̀bí ọwọ́ àwọn olórí búkú yìí náà ni ó tó bọ́ sí. Wàláì wọ́n pa títà sí Yorùbá náà. Ó kéèyàn irú àwọn tí irú ìyá tó wá ọ̀rọ̀ wò lẹ́nu wọn yìí tó bá wá ti wú pé irú ìyá yẹn ò kí ń ṣe ọmọ ọkọ Yorùbá kọ́ tó bá ti pé Haúsá èèyàn bí wọn. Àwọn àfi nọ́mbà síta nísìn ọjọ́ tí bàbá wa sọ̀rọ̀ tán. Tẹ́lú pé àwọn yẹn ti jẹ lọ́nu. Bẹ́ẹ̀ni. Àwọn ti jẹ lọ́nu tó bá ti pé èèyàn wọn ló ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu wọ́n ti jẹ lọ́nu. Ẹ ṣé gan bàbá wa Kẹ́hìndé. Ìṣẹ́jú mẹ́wàá ni mo fún gbogbo yín kẹ́ lè fi express ara yín dáadáa ẹ rí i pé mi ò fi sọ ẹ̀mí tí ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ ṣé gan ni bàbá wa Kẹ́hìndé Òsénì ń gbọ́ yín. Ṣé ẹ̀mọ́ tó ti ṣẹlẹ̀ ní Ọ̀ṣun èyí tó ti ṣẹlẹ̀ ní Èkìtì Oǹdó Ọ̀yọ́ táàrí ẹbí tẹ̀kọ́ nìkan la rí. Èkó má nílé ti ṣẹlẹ̀. Ẹ̀yin náà ní mo sọ ẹbí tẹ̀kọ́ nìkan la rí àwọn ti stéètì yòókù nǹkan. Ẹja tó gbẹ́ lómi bàbá wa Kẹ́hìndé ẹ ṣé gan ni bàbá wa ẹ kò fẹ́. Wọ́n gbéra
happy new year yàrá Fúnkẹ́ Anthony. wọ́n ti ṣètò ẹni tí ó ṣe president in 27 31 wọ́n ṣe kalẹ̀ ilẹ̀ Fúlàní náà ni president tí ó jẹ́ ní 2021. Àtíkù tẹ̀sán pé òun máa jáde ẹja tó fẹ́ lómi láyé bàbá wa ẹ ṣe gan ni 10 minutes ni mo fún yín yẹn I love you so much ẹ dẹ̀ kú ànáwọ́ sí bàbá yìí ní Mr. Koiki ẹ bá mú àkáǹtì wa ká bá yín fi ó kéré ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ìyá mi Fúnkẹ́ Anthony mo máa fi tẹlẹ́dùmarè kí yín ẹ pín ètò yìí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí àbẹ́yìn ò tí ì rí fídíò yẹn ni ẹ já padà sílùú London níbi tí a máa bá brother mi sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ẹ̀yin náà ní 10 minutes so presentation yìí is 10 minutes after 10 minutes màá bẹ̀rẹ̀ sí wine yìí down ẹ gbóhùn sókè. Inshallah ṣẹdùmọ́. Àmín. Mo gbádùn yín. Number one fídíò kan tí mo rí ní orí mídíà lórí YouTube ní ọ̀sán yìí níbi táwọn Haúsá yẹn tó ti pọ̀ nù gbó tó ń yìnbọn tó ń fìbọn ṣeré tẹ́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 . Bẹ́ẹ̀ kódà olóyè sì tún sẹ́ndẹ̀ padà sí mi mọ̀mọ́ yẹn tó dé fìlà báyìí. Ó ti yẹ yìí wọ́n kàn bẹ̀ báyìí tó ń fi ìbọn yẹn ṣeré anyhow. Ẹ̀jẹ̀ tí Ọlọ́run tí mo fẹ́ béèrè ni pé ṣé àwọn information minister Nàìjíríà ṣé wọn rí gbogbo fídíò yẹn? That's number one question. Number two, ṣé àwọn ọba wa ṣé wọn rí gbogbo fídíò yẹn? That is number two question. Number three, gẹ́gẹ́ bí opinion tèmi, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Lagos State lẹ́yìn sunday lọ́wọ́ wọn pípé lórúkọ ẹ̀ sán lọ fọ́ọ̀jì gbogbo kìíní tó yẹ pé ẹni tó lóun pé rẹ̀ lọ́mọ Yorùbá ọmọ òṣèlú local government tí ò lè sọ Yorùbá ẹjọ́ ṣé mo fẹ́ wá gẹ́gẹ́ bí àbá ni o mi rò pé nǹkan tí mo fẹ́ sọ yóò tọ́sí bàbá Akíntóyè but tí ó bá jẹ́ pé bàbá Akíntóyè bá lè ṣe kìíní kí wọ́n kọ lẹ́tà sí Sanwó-Olú pé Sanwó-Olú ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Lagos State só nígbà táwọn sísá ní ìbá ka wọn mọ́lé kẹtó wà irú àwọn ọba Awùjalẹ̀ yẹn tí bàbá kọ lẹ́tà sí wọn nígbà tí àwọn Fúlàní tó bá ka gbogbo wa mọ́lé ẹ̀lẹ́ tó fẹ́ sọ̀rọ̀ torí pé kí ni kò yé wa irú wa sí àdé náà nìyẹn kọ́kọ́ lẹ́tà sóun náà pé ọmọ Yorùbá nìyẹn só nígbà tí àwọn Fúlàní tó bá ka wa mọ́lé ẹ jẹ́ kí n test brain yín lọ síbì kan because bẹ́ẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ ẹ mọ̀ journalist àwa náà máa rò àwọn èèyàn ẹ̀ọ́dẹ̀ ní tó bá ń sọ ṣé gbogbo táwa kan wà concern ni àwọn gọ́vnà wọn máa dí pẹ̀lú ẹ̀ àwa la kan feel concern àwọn náà ń ṣe meeting wọ́n ń ṣèpàdé wọ́n monitor gbogbo tó ń lọ Jagaban ti wà níbẹ̀ nísìn power díẹ̀ wà lọ́wọ́ wọ́n lè curtail wọn but for how long láàmú nísìn ní ọ̀kan sọ pé bàbá olóyè Ìgbòho ó ti slow wọn down but Tinubu ní 7 years to go but àwa máa ní ọdún mẹ́ta ló ní torí àwa ò tí confirm pé ó máa wọlé after 2027 bọ̀ mọ̀ kó máa rí ìgẹ̀ kí lẹ́yìn rò pé àwọn governors yẹn ikọ̀ ẹ̀yin náà lè sọ̀rọ̀ pé kí bàbá kí tó ìkọ́ lẹ́tà sí wọn bóyá àwọn kan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí táwa kan ń pariwo tó yẹ kí n lọ sùn nísìnyí tí mo sì jókòó sórí mídíà tí mò ń pariwo. ṣé rí Mr. Koiki Ọlọ́run ní gbà lákàyè yìí. àṣẹ Èdùmàrè. ṣé rí mo láìsí ibi tẹ́yìn mọ́rọ̀ lọ yẹn ṣé rí àwọn gómìnà wa bàbá tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan tó sọ wípé tó bá fẹ́ mú ọmọ Yorùbá ẹ ṣàfún lóbìnrin kẹ̀dẹ̀ fún lówó irú ẹ̀ nírú nǹkan tẹ̀ sí olú ọmọ ṣe yẹn ẹni pé wọ́n rẹ́fẹ̀rẹ̀ǹsì ẹ̀ sí olú ọmọ pé tí ìjọba bá fẹ́ gbégbèsè ní sìn báyìí gbogbo ìhòòhò tẹ́lẹ̀ tó lóun kọ́ yẹn ní ẹni sìn wọ́n á ní kó lọ mú púrùpù ibi tó ti ṣiṣẹ́ tó ti rówó ẹ̀ kó lọ mú púrùpù ẹ̀ wá gbà tí ò bá dẹ̀ rí púrùpù múlẹ̀ wọ́n á gba owó property yẹn lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ wá di ọ̀rọ̀ ẹni àná àwọn yẹn wọn ronú débẹ̀ rárá tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn ṣé wá rí nípa ti àwọn gómìnà wa ọ̀rọ̀ tó yí nǹkan tó ṣẹlẹ̀ ní bàbá yẹn ti sọ yẹn wọ́n rówó wọ́n dẹ̀ wà comfortable family wọn ò dẹ̀ sí nílùú yìí ní nǹkan tó fà á nìyẹn so wọn kí àrárá ẹ sọ pé nìkan ní orí program yìí ní bóyá níjẹta àbí jẹrin and you always say this èmi tí wàá fi kíní ìtàn funfun yín tẹ́rí Rẹ̀mí Tinubu tó jẹ́ ìyàwó Tinubu kí Tinubu tó wọlé yẹn kí Rẹ̀mí bọ́ ta kó ní pé ìwọ kọ́ mi o aláìlóòótọ́ ni ẹ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní jẹ́ kó di president tó bá di president o ní ìjọba tó fẹ́ fà gbogbo aráàlú Tinubu amúkúrò lọ́nà. Yes bàbá Tinubu amúkúrò lọ́nà níbi tí tí màá náà yẹ president Tinubu lù sí ní gbogbo èkó náà kẹ́tì mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ti gbogbo èèyàn ní gbogbo èkó
ẹni sùúrù mo kàn tó fẹ́ triple mind but kò rí tó jẹ́ pé reason tó ṣe lose lẹ́kọ̀ọ́ ni pé torí pé àwọn ọmọ Ìgbò ló dìbò Èkó àwọn ọmọ Yorùbá ò dìbò. Okay. wọ́n ní ìyàn ní background ó ní ibi tá a ti jáde. wọ́n padà sí ministry bẹ́ẹ̀ ni. ó máa difficult díẹ̀ stick orúkọ yẹn a máa tẹ̀lé lọ́nìí tó bá tẹ̀ ń gbọ́ná rébù tó fowó rà owó a máa tẹ̀lé lọ́nìí. ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn because nígbà tí mo rí bàbá Adébánjọ nígbà tí mo lọ sọ́dọ̀ wọn lórí ọ̀rọ̀ security yẹn ó láwọn eré ẹ̀kan tó sọ̀rọ̀ tí even though I can't say it in the public ìyẹn mo ṣe máa ń wonder nígbà wọn pé ṣáwọn governors yìí báwa ṣe ń rò ó ṣáwọn náà máa ń rò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí àwọn alákan wà too worried àwọn náà prepare pé tó bá máa yabò ó máa yabò ni àwọn náà máa defend it but sometimes it seems that tó bá lọ overrun wọn kọ́ okay. All are violent. They are violent people. They are very violent people. Àgbọ́yé. ẹ mà mọ̀ bí Ṣèyí Mákindé ṣe máa ń sọ̀rọ̀ kẹ òun lẹ ń sọ̀rọ̀ bí Ṣèyí Mákindé gangan báyìí. táwọn ọmọ ìbádẹ́ ti dìde pé wọ́n fẹ́ tèkì effort báyìí ṣe kọ́ọ̀lù máa ń wá sásìsàlẹ̀ àwọn èèyàn tó pè mí pé bàbá Kóìkì kọ́ọ̀lù ń wá sí lápé ntọ́dẹ̀ máa ń ṣe ni pé wọ́n ní láti lé gbogbo àwọn ọmọ yẹn mú wọ́n kàn ní láti mú àwọn key actor láàrin wọn wọ́n dẹ̀ ti mọ àwọn tó jẹ́ key actor tó jẹ́ àwọn tó because area tó ń gbé ni samanika ọmọ yẹn ṣe ntọ́fẹ́ ṣe kọ́ sá kúrò ládùúgbò ni so wọ́n mọ̀ wọ́n bí bishop
bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní gbogbo ìgbà bíṣọ̀pù ní àwọn baálẹ̀ yẹn náà lọ́ máa lọ́n sọ pé ẹ̀yin la máa wá gbé o táwọn ọmọ yẹn bá ti lọ ṣe ní tè nínú gbó o àyìn baálẹ̀ la máa wá gbé o àwọn baálẹ̀ máa sọ fún àwọn ọmọ yẹn pé ẹ má yẹ kó fi sójà wá gbé mi níbí báyìí o. This is what is happening in Yoruba land. Yeah, this is what is happening. Kò dára rárá fídíò yẹn tẹ̀ ṣe fi hàn ó wà lọ́wọ́ mi kò ṣe fi hàn rárá ọmọ yẹn ṣì ń sunkún lẹ́yìn bẹ́ẹ̀ ni ọmọ yẹn ṣì ń sunkún lẹ́yìn fídíò yẹn wà terrible gan it's very very terrible gbogbo àwọn fídíò yẹn la fẹ́ máa kó sórí website wa tá a bá ti lówó díẹ̀ nísìnyí tá a ti build website yẹn dáadáa gbogbo àwọn horrible video yẹn a máa kó síbẹ̀ at least èmi mo ní website so ẹ lè máa lọ wo níbẹ̀ mo kí olórí ṣe gan ni. Security ní àlè gbọ́dọ̀ fi security president wa ṣeré ẹ máa ká fi security president ṣeré ẹ hàn pé Joe Biden náà tó bá ń lọ náà gbọ́dọ̀ protect ẹ àlè àfọ́kì Tinubu kù. Okay. Okay. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi 10 minutes yìí tí ó ti wọlé dé ẹ ṣe gan ẹ kú fẹ́. ọ̀dà a ṣiṣẹ́ rẹ lórí a pass message yìí sí bàbá. Ọlọ́run jẹ́ kó pa wá ọmọ ẹ̀ka ní kó pa wá Ọlọ́run jẹ́ kó pa wá. Àdẹ̀ ní gbógun wọlé àdẹ̀ fi ṣe sójà àwa fi máa gbowó oríta ni ẹ ṣe gan ẹ̀gbọ́n mi thank you so much. Ọlọ́run jẹ́ káwa ṣe sójà owó oríta làwa máa gbà láṣẹ Èdùmàrè mú kí àmì Grace Olúṣòótọ́ ǹjẹ́ ti gbọ́ nípa GoFundMe wa àbẹ́ẹ̀ tí gbọ́ ẹ bá fọwọ́ sáwo mú kí ìyá wa Fúnkẹ́ Anthony wọ́n ní mo rí o I couldn't sleep Ọlọ́run á gbà wá borí o ẹ̀gbọ́n mi tó pè yìí ok mo fi ní ó tó jọ mẹ́ta àwọn silent listeners mo rántí ẹ̀gbọ́n mi ọ̀bùn owó ńlá kan fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ní bíi 3 years ago wọ́n ṣe ń bù náà bọ̀ kò tó bọ́ ṣe ń bù fún mi nígbà yẹn bí ọ̀nà ti pọ̀ ní sẹ́ni kí ló dé tí mo kò jẹ́ kí n gbé kọ́ọ̀lù má ṣe erékeré o ẹ̀gbọ́n mi dáadáa ẹ mọ̀ pé orúkọ tí mo máa ń rí mo kúkú ń rí kódà mo kọ iye tẹ fún mi yẹn má sọ mo kọ́ fi òun mo fi ṣèbò orúkọ yín Ọlọ́run bá máa pẹ̀lú yín àwọn ọmọ ń kọ́ ń bẹ̀ mo máa ń rí gbogbo tẹ bá ń sẹ̀ mo rí kódà pé ọ̀rọ̀ ta lẹ́yìn ó le díẹ̀ lẹ́sẹ̀ pé wọlé ìyá dáadáa ìyá lálùbárí happy new year the last man standing ni happy new year ìyá mi dáadáa ẹ kú tọ́jú ọ̀nkú thank you so much àwa kí la fi ṣe sí báyìí ẹ jẹ́ kán kó mi bá mi sọ̀rọ̀ tí ó tójọ́ mẹ́ta tí mo ti gbọ́hùn wọn. àbó orí kankan orí gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí. mo sì nínú ọ̀sẹ̀ nínú àwọn wo náà ni àgbàṣejọ́ ń wò báyìí náà ni kí ló ń ṣẹlẹ̀ gangan ẹ̀gbọ́n mi. kí ló ń ta àwọn èèyàn wa náà tí wọ́n dẹ̀ gbogbo everybody dẹ̀ lùngùn wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀ everybody dẹ̀ dá kí ló dé náà ṣé ebi náà ló ń fọ́ ojú wọn ni àbí báwo ló ń fọ́ wọn létí ló ń tọwọ́ di wèrè ni. Kò yé mi o because I'm so surprised pé àwọn èèyàn wa kò tẹ̀ so wàá rí pé lẹ́jọ́ mẹ́ta mi ò tiẹ̀ stop to surface even lórí ayégun gan pàápàá gan mi ò pé because wọ́n fẹ́ da mental health mi rú. Wọ́n fẹ́ da mental health mi rú because tí n bá ronú wọn báyìí máa kọ́ máa wò pé àìwá èmi gan pàápàá gan ti fẹ́ yí lórí torí àwọn olùyí Ọlọ́run wọ́n fẹ́ da mental health mi rú pápátá ni òní mo ṣe rọra step back ní nínú bí ìgbé jẹ́jẹ́ máa wò wọ́n ràn ó ní wọ́n túwó tí àwọn sójà tó ṣẹlẹ̀ ẹ lọ ń kílèmù Lagos State fún àwọn ọmọ tó wà láti Kaduna wọn náà àwọn ní indigene mo rí rẹ́ẹ̀rí mo rò pé bí wọ́n ṣe skit ni mo wá macaroni láàrin wọn mo rí macaroni wọn àbí another person wà ń bẹ́ẹ̀ ni wọ́n ní kán ní ríìlì ní Koiki kò ń ṣe fake pé ríìlì ni ìgbà tó lóye tí wàá tún sẹ́ndẹ̀ sí mi wọ́n á ní ó dà pé tòótọ́ ni torí bí mi ṣe máa ń sẹ́ndì kan sólóye security àwọn náà sẹ́ndẹ̀ sí mi pé coordinator ṣe ti rí àjọ máa ń ṣe àvíù ní gbogbo gbà láràárọ̀ ni wọ́n ní pé ṣé tòótọ́ ni kíní. kíní kan lè mímọ̀ pé kò lè ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé wọn ò lè rí kíní yẹn ṣe
irú identification letter yẹn wọn ò lè rí ṣe irú Badagry wọn ò lè rí ṣe nírú Ìkòròdú abẹ́ Ẹ̀pẹ́ Ìkòròdú wọn ti lè rí ọgbọ́n yẹn dá but irú Ẹ̀pẹ́ àti Badagry but àwọn àlímọ̀ṣọ́ nǹkan wọ̀nyẹn àwọn ọ̀jọ́ gbogbo ibi tó ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn nìyẹn. ṣé pé wọ́n ń bra ẹníṣòro ẹ̀gbọ́n mi o ẹníṣòro ẹ̀gbọ́n mi ṣé wọ́n ń bribe àwọn ọmọ Yorùbá fi ṣe kínní ni tí àwọn ọmọ Yorùbá ti gbàgbọ́. ṣé wọ́n mọ consequence kan tó ń ṣe yẹn ni tó bá ti bribe wọn. kò yé mi o àní wọ́n fẹ́ da mental health mi rú mo ṣe rọra step back a little bit but let me just step back a little because tí n bá ronú wọn báyìí ni ó fẹ́ máa affect mi bákan pé tí o mọ̀ máa kò wò fi àká kí ló ṣàwọn èèyàn wa náà kí ló ṣàwọn stúdẹ̀ǹtì kí ló ṣàwọn. ṣé mọ̀ pé student ẹ sọ yẹn mo wo statistics mi lórí YouTube 18 to 24 only 2.7% ló ń gbọ́ mi 2.7% làwọn tó ń gbọ́ wa àwọn tó kù gbọ́ wa àwọn ìyàwó mi kò sí dọ́tò gbọ́ mi ò ṣọmọ mi kan mo kọra lean back a little bit let me just be listening kò sí dọ́tà wà bẹ́ẹ̀ méjèèjì kò gbọ́ ẹ kò sí látàárọ̀ àtàlẹ́ àtòlú tó máa ń ṣe àná àwọn youth ni mò ń sọ ẹ mọ̀ pé dárúkọ àwọn youth nísìn kò ń ṣe ìtìkò tẹ́ ń ṣe group yìí ni mò ń sọ nísìn ibi group yìí àná àwọn 18 years old to 24 wọn ò gbọ́ wa rárá they are not interested àwọn ọmọ tó dẹ̀ bí ní 1999 là ń sọ yìí ṣé bàbá Akíntóyè lè wá sọ̀rọ̀ kan máa kí bàbá Akíntóyè máa parọ́ ni ṣé ó fi pé bàbá Akíntóyè ń parọ́ ni pé because bàbá Akíntóyè ti ṣiṣẹ́ ní Second Republic nígbà táwọn ọ̀dẹ́ ń ṣiṣẹ́ yẹn àwọn máa ń là òṣìṣẹ́ wọ́n kàn ń gbọ́wọ́ ni and that is the same thing tó sì ṣẹlẹ̀. ṣé mo máa ń gbà gbogbo kí ni ẹ̀ náà máa ní ṣé ó bí àwọn pípọ̀ yìí dàrú ni èmi tí mo fi máa ń wé ìgbà tí mo wà nígbàdàn poli tí mo wà ní pẹ́rà poli ti nọ́ọ̀tì gbọ̀ngàn yẹn tó pọ̀ tó ẹbí kí nǹkan tó ṣẹlẹ̀ báyìí wọ́n máa ń bẹ̀rù student ní student àti bọ́ síta àwọn youth àti bọ́ gbogbo ọlọ́pàá máa pa lọ́nà yẹn bí ó lè máa di pé àwọn youth máa ń tẹ̀wá do lórí burúkú kalẹ̀. ẹ̀mí àìká bú mi. mo ní wàhálà máa ti dé ẹ̀ máa gbà wá ní ìlú Yorùbá yìí o. bí ìgbà tó ń fúnyàn lóògùn jẹ ṣọmọ bí ìgbà tó ń fúnyàn lóògùn jẹ tó wá ká sínú ṣẹ́ẹ̀lì tí ò lè jáde. Ọlọ́run gbogbo ìgbà Buhari everybody ṣe ń gbèsè tó ń fún kéke tí tó gbọ́dọ̀ wá kọ́ síbẹ̀ tó ń sìn ó wá fi yíyà tí Buhari ò fi jẹ yín ó wá fi ń jẹ yín times 10 ẹ̀jẹ̀ dákẹ́ everybody dẹ̀ inú kù mo ní ẹ gbà mí everybody dẹ̀ dákẹ́ ìyà tó ń jẹ yín lọ́wọ́ ń sìn kódà ìgbà tí Buhari wà bẹ̀ gan irú ìyà yóò jẹ yín. àwọn ìyá yẹn sọ bẹ́ẹ̀ wọ́n náà prefer kí Buhari wà ń bẹ̀ báwọn tẹ̀ wá gba títí ní gbọ́n wà. ẹ̀gbọ́n mi wọ́n mà ní epo tí ń lọ sí 1,270 naira epo. Imagine that's right per dollar imagine that imagine mo ní kẹ́ ṣí èrè ní gbogbo yín dẹ̀ dákẹ́ gbogbo yín dẹ̀ ń wòran gbogbo yín ò dẹ̀ sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹ̀ dẹ̀ rí kankan sọ àwọn religious leader àwọn yẹn ò tẹ̀ wá help matter olórí burúkú làwọn yẹn ní kí wọ́n lọ máa gbàdúrà àdúrà ní àdúrà ló fẹ́ sọ́ọ̀fù lé mo sọ fún àwọn èèyàn kan mo ní ṣé àdúrà l'Amẹ́ríkà fi ṣe ọ̀nà àdúrà ní Britain fi ṣe ọ̀nà náà fi ṣe náà fáwọn èèyàn ẹ sọ pé káwọn èèyàn lọ máa gbàdúrà irú àdúrà wo ó sún mi o tí bá ní kò sún mi máa rẹ̀ lè bẹ̀rẹ̀ irọ́ ní kópa ó sún mi o. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi pé mo tẹ ẹ̀gbọ́n wọ̀nyí lálẹ́ ibìkan mo máa ń rí gbogbo mẹ́sẹ̀ tẹ́ kúkú ń sẹ́ǹdì ẹ̀ mọ̀ ká kúkú máa ń gbára wa sọ̀rọ̀ lẹ́yìn nídìí ọ̀dà nọ́mbà ẹ ṣe gan ni pé mo tẹ ẹ̀gbọ́n wọ̀nyí lálẹ́ yìí adébẹ̀ ẹ mọ̀ pé ìjẹ̀bú láìkó owó adébẹ̀ lọ láìpẹ́ yìí ẹ ṣe gan ni ẹ bá ń kí mi àǹtí mi bẹ́ẹ̀ yẹn ẹ bá ń kí àwọn ọmọ thank you so much nígbà tí mo wọlé dé mo tún wò pé ẹ mọ̀ bí ẹ̀yin náà ṣe máa ó máa ń da brain àwọn náà rú ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ó ń da brain yín rú because mo wonder pé bí ṣe wà lórí boss máa ń like boss because màá kọ́ máa wà lórí phone màá máa wo messages tí mo fi délé ilé mi sí studio is about almost 2 hours. 2 hours they cost me just about 2 hours but mo mind because all the dá mi dúró gbogbo tí mo fi ṣẹ̀fẹ̀ lẹ́ẹ̀kan pọ̀lọ́pàá dá wa dúró yẹn náà but my concern is that ṣé bá ṣe máa bà lọ náà ni ká máa rojọ́ ká máa sọ̀rọ̀ ká máa rí nǹkan tó máa bà wá nú jẹ́ abẹ́ẹ̀rí fídíò àwọn tí wọ́n pààyàn mo fẹ́ gbé àwọn tó ń pè padà mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tí mi wọ́n pààyàn ọmọ sì wà lẹ́yìn ń sunkún lórí ilẹ̀ wa ní Nàìjíríà náà sí ní wọn ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀ sórí ètò. My dear brother Olayomi Koiki,
mo mọ̀ pé fídíò yẹn ti fún gbogbo wa ní concern gan ẹ mọ̀ gbogbo tá à sọ tẹ́lẹ̀ àríwá pé àwọn èèyàn rò pé à ní evidence ṣé wá rí fídíò yẹn ó wá dàbí ìgbà tó yẹ pé shock absorber ni pé yẹn nílẹ̀ wa mo wà pẹ̀lú yẹn gbọ́n mi. My brother. Kì í ṣe shock absorber fún mi. Ṣé rí lákòókò náà mo kí yín kú iṣẹ́ àìsùn àìwo yín kò ní já sásán lágbára Èdùmàrè. Ọlọ́run àmúwadélẹ̀ lérí bí àwọn olórí wa àti politician àtọmọ̀wé àtàwọn ọba bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Ọlọ́run àmúwadélẹ̀ lérí. Lágbára Jésù Kristi. Torí pé àwọn tí ìyà ń jẹ ó pọ̀ ju àwọn tí wọ́n ń gbádùn ní ìlú arírèmọ́ṣẹ́ tó ń pè ní Nàìjíríà yìí. Lákòókò náà mo máa kí màmá wa Olúrẹ̀mí kí là ń kọ gàbí mo kí wọn gidi àgbà wọn adalẹ̀ màdẹ Túndé lórúkọ tí mi mọ̀ pé láti Dallas. Màmá kí dáadáa. So mọ́mí sèpítì domi ló ń kí mo kí ní o ẹgbẹ́ fún wa o lágbára Ọlọ́run ilé Yorùbá nation kó máa sojú ẹ̀mí yìí ṣe kó máa sojú ẹ̀mí yìí nìkan ẹ máa jèrè ìlú náà ni. ẹ bá ń ṣàmì ó máa ń ṣàdúrà rẹ pẹpẹ. My dear brother ṣe rí nígbà tí mo wà ní Nàìjíríà 2000 specifically in 2013 February mo ní project kan tí mo lọ inspect ní Ìbàdàn mo drive lọ sí Ìbàdàn lọ́jọ́ náà ní Lagos Ìbàdàn express road ni wọ́n àwọn eré jáde láti inú igbó between 12 p.m. and 1 p.m. lọ́sàn-án gangan ní February ẹ mọ̀ pé àsìkò ẹ̀rùn yẹn tí ìwé máa gbóná yìí nítorí òun yẹn kọjá bẹ́ẹ̀ wọ́n lè yí ajáde láti inú igbó wọ́n lè bẹ̀rẹ̀ sí ní shoot pàápàá. So 1 kilometer range on both sides of the express road wọ́n lè dá gbogbo mọ́tò dúró láàrin 1 kilometer wọ́n lè camp wa sáàrin 1 kilometer mo láti dúró because káà tó wà níwájú mi gbà tó shoot ó bẹ̀rẹ̀ sí ní somersault. Then bọ́ọ̀sì gbà tí mo máa wo mirror mi bọ́ọ̀sì tó wà lẹ́yìn mi 18 passenger àwọn bọ́ọ̀sì tó máa ń pè ní ọmọ bọ́ọ̀sì yẹn wọ́n náà ti gbókìtì so irú yẹn pọ̀ gan and no option than to stop. So wọ́n ṣe wá yàdé yẹn pẹ̀lú AK-47 lọ́wọ́ wọ́n á sọ pé ok everybody so láàrin 1 kilometer on both sides of Lagos Ibadan express road lọ́sàn-án gangan wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀bù wa so wọ́n rọ̀bù wa wọ́n dé ká dọ̀bálẹ̀ sórí títì so fortunately because of my own experience mo ṣáà lè sọ pé mi ò dọ̀bálẹ̀ sí Union Express because àwọn trailer tó kọjá àwọn míì lè fẹ́ fa gidi lọ wọ́n kàn máa máṣe àwọn èèyàn lọ ni so mo kàn sáré lọ sí etí títì yẹn and many other people can you lie down àwọn náà lie down síbẹ̀ and I told them this is my wallet wọ́n gba phones mi méjèèjì. ṣé pé wọ́n rọ́ọ̀bẹ̀ náà níjọ́ yẹn. wọ́n kó owó tó wà bẹ́ẹ̀ èyí tó gbé AK-47 ó gbẹ́sẹ̀ lé mi lẹ́yìn bó ṣe ń shoot ẹ̀ ní àwọn bẹ́lẹ̀ tí ọta yẹn jábọ́ sí mi lẹ́yìn. So wọ́n ṣáà rọ́ọ̀bù wá nígbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Fúlàní sọ fún Fúlàní lọ́nù kò gbé Kaduna díẹ̀ mo máa ń lọ ní dé ní Kaduna pẹ̀lú sísá mi ní every time ni mo máa ń lọ so mo kàn gbọ́ díẹ̀ mo ẹgbẹ́ kí n lè ṣe Haúsá náà sọ so Fúlàní tó àgbà yẹn mo kàn sọ pé àwọn Fúlàní ló rọ̀bù wa so but suddenly after that bó ṣe rọ̀bù yẹn ní táìmù yẹn it was trending Lagos Ìbàdàn wọ́n bá rọ̀bù Lagos Ìbàdàn wọ́n rọ̀bù ní Ìjẹ̀bú Òde tó Ọ̀rẹ́ wọ́n máa rọ̀bù ní Ọ̀rẹ́ tó Benin wọ́n ṣàṣẹ rọ̀bù wọ́n máa rọ̀bù ní Ìjẹ̀bú Òde tó Ìbàdàn wọ́n ṣàṣẹ rọ̀bù káàkiri nígbà yẹn but later wọ́n á discover pé wọ́n máa rọ̀bù àwọn èèyàn lójú títí pé nǹkan tó bá wà lọ́wọ́ àwọn èèyàn nìkan náà wá rí gbà that was how they changed to kidnapping because they found out that kidnapping is more lucrative than robbing.
for one month gbogbo àwọn ta AK-47 yẹn mo kó gbogbo àwọn tó jábọ́ sí mi lẹ́yìn yẹn nígbà tó lọ tán for like 20 minutes táwọn àdúgbò yẹn ti lọ kò sí anybody tó ní àyà àti lè dìde níta lọ balẹ̀ sí ojú títì àwọn mọ́tò àtàwọn luxurious buses tó ń bọ̀ àwọn ló ń sọ pé àwọn olè yẹn ti lọ pé ká máa dìde because èrò ń bá rẹ̀ wọ́n ṣe ń lọ bẹ́ẹ̀ náà shoot sí direction níta wa. So what am I trying to say? I experienced it live. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé. Báwọn bọ́ba kìnnìkan náà mo kí àwa fún kẹ́yà alájẹ káàbọ̀ sórí òkè. Sí ni ìyá gbẹ́tì. So with all this, I had other things tó jẹ́ kí n wà sensitive. Láti ìgbà yẹn, in 2014, mo ní opportunity mo ṣe ń lọ sí Lagos Ìbàdàn. On several occasions, mo máa rí trailers máa lóòdù àwọn Fúlàní trailer máa kún bámú wọ́n máa kún wọn pẹ̀lú màálù wọ́n máa wá mú ọ̀kadà wọ́n lè mú ọ̀kadà bíi 30 ọ̀kadà bíi 40 wọ́n máa táyà around the trailer wọ́n dẹ̀ ń bọ̀ láti north wọ́n máa bọ̀ ní Èkó àtìgbà yẹn ni mo ti ń raise concern. I was privileged pé àwọn Full Gospel Businessmen Fellowship International ní Ìkẹjà branch wọ́n ní program kan ní 2014 wọ́n wá invite mi kí wọ́n bá wọn sọ̀rọ̀ kí wọ́n á ṣe guest speaker. I spoke about security threats because I'm a safety professional. So I spoke about security threats. Nígbà yẹn mo display gbogbo àwọn pictures tí mo take along Lagos Ìbàdàn express road. Pẹ̀lú bọ́n ṣe ń fi ọ̀kadà àti trailer kan kó ọ̀kadà àtàwọn èèyàn wọlé in drones as far back as 2013-2014 ni mo sọ yìí. But what am I trying to say? I was saying then that look, this is going to be a future security threat to Yoruba land because àwọn olóyè àwọn politician àwọn ọba wọn rí gbogbo eléyìí àwọn tó ń wọlé sẹ́kọ̀ọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wà lágbègbè àwọn míì wà lójàyà àwọn míì wà Kòròdú àwọn míì wà lẹ́pẹ́ àwọn míì wà ní másámásá àwọn wà káàkiri all over the places. Now as these people are coming into Lagos, nobody is registering them. Àtẹ̀mọ̀ ẹgbẹ́ kò sẹ́ni tó ní border fáà ní border but the issue is this. As they are landing in Lagos, wọ́n làwọn ń ṣe ọ̀kadà ṣe bí àwọn páàkì kan náà máa ń dúró sí. There is no way tó fi ń collect anybody's data to even say pé ó àwọn tó kọ́ kadà wá láti north yìí ó yẹ ká máa fún tax fún ìjọba. There is nothing like that. Meanwhile, they are putting pressure on the infrastructure of that state. You understand? Yeah. But our politicians what they should be thinking, they are not thinking because they are not bothered. They only go to office to make money for themselves and their family. And àwọn people then wọ́n ti ní owó lẹ́yìn ìgbà kan lówó tán gbogbo wọn fẹ́ dọ́lọ́hùn. Gbogbo àwọn èèyàn tó ti dárúkọ àtẹ̀jí olóòmà àti gbogbo tó ti dárúkọ àtàwọn pọ́lísì àtàwọn ọba wa gbogbo wọn fẹ́ dọ́lọ́hùn. You understand? And that is why they are not even paying attention to some of these. To all the details. Unfortunately, gbogbo òwe tí àwọn bàbá wa ń pa gbogbo àwọn òwe ló ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn pípò yìí wọ́n ti tú àwọn òwe wọ́n ti sọ di aláìnítumọ̀. Because tí Yorùbá bá sọ pé ó ń bọ̀ pé àwọn ọmọ là ń dédé kí ná mi wọ́n á ní èké gogoro má gún mi lójú wọ́n á lókè láti mú pé kò gbọdọ̀ la ojú ẹ̀ sílẹ̀ kí tó ti rí ọ̀rẹ́ di kó tẹ̀ tó máa wọnú ojú ẹ̀. But the issue is this these people they don't care because number one they are only interested in making as much money as possible and they have what it takes their own children and take them out of that place. Òkìní kan ni mo fẹ́ kán rántí àwọn náà sọ wípé àgbàlagbà tí ò bá lè kẹun sọ̀rọ̀ ipò máa kẹtàn sáré láìpẹ́ yìí wọ́n máa kẹtàn sáré tí àṣẹ bá ń jẹ́ ti Èdùmàrè torí pé ìyà ń jẹ àwọn èèyàn. Tó ń ṣe kékeré. Ògùnkùn sọ wípé gbogbo wa la máa jẹ breakfast ó ní àsìkò tí oníkálukú máa jẹ tiẹ̀ sí ìlú sọ̀tọ̀tọ̀ breakfast tèmi ni mo jẹ ní 2013 tí mo jẹ yẹn àwọn míì tí wọ́n jẹ. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó dàbí ìgbà tẹ́ sọ̀rọ̀ múvì ní bọ̀rí real thing lẹ́kọ̀ọ́ rọra sọ yìí ń tẹ́ sọ yẹn mọ̀ pé àkọ́kọ́ rọra gbọ́ ní ẹ̀yin lẹ́mú kẹ́ rí níjọ́ yẹn gangan. My brother kan bá kó ìbọn sílẹ̀ mi ò dá AK-47 mọ̀ but nígbà tí mo kó gbogbo àwọn pellets tó jábọ̀ because bọ̀bọ̀ yẹn gbẹ́sẹ̀ lé mi lẹ́yìn ló ń shoot sókè for almost 1 hour kan fi rọ̀ will stop shooting. What I shoot in the people can hear posting laying para. So I was more or less a dead man, even while breathing. So for like
the psychology aspect of it. Yeah. It was 4 years after that. Ni woman tí àwọn mọ́mì wa kì í má ní woman àwọn mọ́mì wa tó wálé pẹ̀lú ọmọ wọn àtọkọ wọn tó rèpù tó ṣe oríṣiríṣi ṣé mọ̀ pé nígbà tẹ́yìn sọ pé 2014 2018 ni tọ̀dọ̀ tí wọ́n ṣẹlẹ̀ àǹtẹ̀dọ́ àwọn ti pé fídíò yẹn bá ń lò nígbà yẹn we are talking about 4 years after that ni àwọn were affected and she was also another diaspora that went home for whatever reason and they got caught up in the mess and she was very clear about it because she said àwọn Fúlàní ni wọ́n there was no doubt. But immediately this kidnapping buried, I recognize that, look, these people have found out that this is more lucrative than android. Don't shit tell them, I'm what do you pay? How on demand ransom gives them more money because so because of that, I will not change it. Not switch it, kidnapping. What am I trying to say, my brothers? To be honest with you, that country, àwọn ẹni gbogbo àwọn èèyàn tó bá fẹ́ ká lo extra 1 week nínú country yẹn àwọn yẹn they are wicked people. I'm telling you the truth. And another thing is this, anybody tó bá sọ wípé tabakuro báwo la ṣe máa ṣe, okay, let us even assume wípé àwọn other members of that country, àwọn other nations of that country, let us assume báwọn tẹ̀sán báwọn bá wa sí mọ́, are we going to join ourselves ká máa bẹ̀ wọ́n pé ká máa fi wálẹ̀? Are we going to do that? Let's assume pé àwọn náà kò tẹ̀ decide lórí pé àwọn jẹ̀ bá wa ṣe mọ́. Ṣé àwọn èèyàn wa tó máa sọ pé we are better together? Some máa sọ sunkún ní wípé ẹgbẹ́ ẹ mọ́ fi wálẹ̀. Because they are lazy-minded individuals. We have everything it takes to build a Dubai of Africa within the next 10 years. That is what I know by virtue of my own profession, by virtue of my experience. Even in that country, I've traveled all the states in that country. You understand? By virtue of where I worked and the nature of the job I was doing. I've seen a lot about that country, but our people are lazy-minded, and not only that they are lazy-minded, they are selfish people that only want to build paradise for themselves, even in the community of people that cannot afford a single meal. My brother, it is so sad. Ẹ̀gbọ́n mi kẹ́ tó lọ ẹ̀sùn kankan lẹ́ǹkan ẹni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mo á lọ sórí Twitter mi nísìnyí àwọn èèyàn follow wa lórí Twitter mo ní e no go better for anyone asking for one Nigeria ṣé mo kó wọ́n pa àwọn méjìlá kan ní Nasarawa àwọn terrorists wọ́n wọnú supermarket ẹ̀jẹ̀ wà mo lè post yẹn ẹ lọ sórí Twitter mi mo ní e no go better for anybody wey say you want Nigeria ẹ wo bó ṣe pa àwọn pípọ̀ yẹn sílẹ̀ lẹ̀. Àní ẹni tó bá sọ wípé ká dúró extra 1 week kò ní dáfẹ́ nínú. Kábíyèsí Elédùmarè. Ẹni tó bá sọ pé the next week ká sì wà nínú Nàìjíríà kò ní dáfẹ́ nínú. I'm telling you the truth. So each time that we are talking, tí mo bá make comment, tí mo bá ń sọ̀rọ̀, I have reasons why I am saying that. Because mo mọ̀ wípé number one, that country was not designed to work. That's number one. Originally, even right from design, wrong láti design completely kò lè work from design. Then secondly, I want to say one make attempt. You go to the foundation issue. Bí àwọn bàbá wú lọ́wọ́ wọn yẹn. Foundation táwọn ń try àti rèé pé ó lè work díẹ̀. And foundation yẹn àwọn tí ò fẹ́ kó work wọ́n tó tẹ̀ tó ti gbá gbogbo ẹ̀ jẹ́. So let's forget about it. Number one, it's not working. It's not going to work, and it will never work. So what are we doing there? Why are we there? What are we doing there? What are we doing there? Hey. What are we doing there? What are we doing there? Let us get out of that. Let us get out of that shit country, and let us build our own nation. It's another system. We have people who are willing to build that nation. We are willing. We are ready to build a nation. Hey. But I won't wait. That's the way. Àtọ́ba àtìjòyè àti ọba àtìjòyè àti ọ̀mọ̀wé àtolówó àti politician. Àwọn ìsínwín. To be honest with you, bẹ́ẹ̀ ni. Wọ́n ní ọba ìyàlẹ́ ọba tá a ní. Ó ní olè fara fún ní àwọn ìjòyè
ní Sawuride, it speaks about the kind of leadership that we now have today. Tẹ́ ẹ̀ bá wo Sawuride rí ẹ lọ wò. Thank you so much. This is another first-time experience. Wọ́n ẹni tí Ṣàngó bá ṣe kinní kan ẹ̀jẹ̀ ń lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi tí mi táwọn bá ti wọlé màá lọ sáré lọ sókè kí n kàn fi stretch ẹsẹ̀ mi màá sọ̀ka èmi ò tí sùn ọ̀rẹ́ pé Koiki ó yẹ kó lọ sùn ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kódà tó bá ní ká ṣe overtime lé lórí bọ̀bọ̀ kan wà lórí bus mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tí mi wọ́n ní I'm not doing overtime man ẹ mọ̀ fáwọn òyìnbó I'm not doing overtime man I don't know why they were able to allow mo mọ business tó ń ṣe bíi company tó ń bá ṣiṣẹ́ ó ní kí ló dé wà láti kíní ẹ̀ tó pọ̀ ju bó ṣe yẹ lọ ó ní òun ṣe overtime I gotta take my daughter to holiday àwọn máa ń lọ holiday ni àwa ní sinró èmi báyìí tó bá yẹ pé mi ní ibi iṣẹ́ yẹn màá ní kọjá ń ṣe overtime kọ́ forget about holiday àwa ń ṣiṣẹ́ gbogbo body wa ti weak kọ́lọ́n kó ṣàánú wa ẹ̀gbọ́n mi mo kàn máa dìde lọ sókè kò ní pẹ́ àwọn èèyàn ń gbọ̀n yín kétékété màá bá yín lẹ́nu ẹ̀ kẹ́ tó parí ọ̀rọ̀ kò ní ju 2 minutes lọ tó máa fi lọ sókè mo fẹ́ lọ pẹ́ẹ̀kì ìyàwó mi lókè ni ẹ̀ṣẹ́ ẹ̀gbọ́n yẹn ẹ máa gbóhùn lọ àwọn èèyàn ń gbọ́ yín nìbọ̀. wọ́n sọ̀rọ̀ lọ́rọ̀ bí àwọn ìpẹ́sọ̀ ẹ̀ ṣẹ̀rá àwọn youth ìlú yẹn wàhálà ti wà gan-an ẹwà àwọn youth yẹn tẹ́ bá wo ìkọ́ táwọn youth yẹn ò ṣe gbọ́dọ̀ àtàwọn student náà ṣe bí ẹ̀ mọ̀ ní wípé ẹ wo iye owó tó ń lọ towards pé àwọn youth kan máa ṣe party into music industry ó ju owó tó ń lọ towards education lọ bọ̀ wọ́n kọ̀ọ̀kan sínú budget ni kò sínú budget owó tó ń ná sórí pé music industry ó ju owó tó ń ná tó budget for education lọ. Ẹ bá wo Oṣòdì dé tó ṣe recently ní ìjẹta àríjẹrin olórin kan wà olórin yẹn wọ́n pè ní Táyé Currency Ìbàdàn ló wà. Ó sọ wípé ní 2011 Akálà fún un ní 99 million naira ní 2011 99 million ni wọ́n gbé fún olórin Táyé Currency tí Táyé Currency bá ti ń gba 99 million lọ́wọ́ gọ́fúnà state a lè imagine owó tí àwọn Wasiu Ayinde yẹn máa gbà as of 2011 ó ní Akálà fún un ní 99 million naira ìyẹn bẹ́ẹ̀ àwọn gbogbo àwọn ní tíátà nǹkan ní ilẹ̀ Yorùbá àwọn Tinubu ti lo àwọn MC Olúọmọ àwọn tó bá fẹ́ ṣe patí tó bá fẹ́ ṣòkú ìyá wọn tó bá fẹ́ ṣe kọ́ lọ́ máa bá àwọn MC Olúọmọ àwọn náà pín bọ́jẹ̀tì yẹn fún. so wàhálà wà gan ni wàhálà gidigidi nílùú yẹn ṣe rí nǹkan tó ń yé mi lẹ́nu sí ni pé ṣe láwọn pípò tí à ń sọ wípé wọ́n fún ní sátífíkẹ́tì ọkọ̀ yé mi ò bẹ́ẹ̀ mi ni mi ìdẹ́ pé ẹ máa ẹ̀ láì pè mí o tẹ bá wò àwọn pípò ìgọ̀gọ̀gọ̀ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ wọn ní di sátífíkẹ́tì yẹn ibi Nàìjíríà lálá wà they can live anywhere in Nigeria. wọ́n ní slot ní kinní yẹn wọ́n ní slot ní bí ìgbà kan fi wá gba slot ti àwa àtọmọ Yorùbá kò jẹ́ kó gba slot wa. Mo ń gbọ́. wọ́n wá gbọ́n àwọn Fúlàní tá à ń fojú pé kinní wò yẹn àwọn northerners yẹn wọ́n gbọ́n wà lọ. nǹkan tó wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì ni wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì ní bẹ́ẹ̀ gbà pé wọ́n tó tá a bá ní ìlú yóò tiẹ̀ ní pé tó bá lọ pín kọ́. Tàbá ní ìlú yóò ní lọ pín tó bá lọ pín kọ́. àwọn fojú wo ìyẹn pé tábà tiẹ̀ tó ṣe ń lọ yìí tábà lọ sọ pé kò ní tó bá lọ possible nǹkan tí a lọ pín so àwọn orú àwọn yẹn wọ́n ti plant wọn sínú ilẹ̀ Yorùbá nìyẹn. tí àwọn èèyàn máa bá wa gbé mo kí àwọn Fúnkẹ́ Alájé tí àwọn kan máa bá wa gbé. wọ́n plant àwọn ọmọ wọn sínú ilẹ̀ Yorùbá ni. because àwọn ti ń fi ọkọ̀ dá méjì sí pé ok tàbá ní because tàbá ní ìwò wọn rí lè ní ìdí gbogbo kìíní yẹn ìbínú Nàìjíríà lálá wa. bẹ́ẹ̀ni sá. ok ṣé ọmọ Scotland iṣẹ́ nídìí láti wá máa wá ní òun fẹ́ wá gba BC London ní kò ní ìdí ẹ̀jẹ̀ bí other UK ní Scotland wà. bẹ́ẹ̀ni. but wọ́n ti ń ro future náà ń wò
tó bá lọ di ọjọ́ ọ̀la tá a bá lọ pín kọ́. Àwọn ṣe homework tí wọn làwọn ń ṣe. Bọ́dà wọn ń pè é jẹ́rú-jẹ́rá tí wọ́n láwọn ń ṣe ara wọn lájà wáyé. Yẹ́ẹ̀ jẹ́ pé ẹnu ara wọn nìkan náà mọ̀ ẹni tó kú ọkọ̀ wọn. Kò sí kan tó kàn àwọn Yorùbá leaders àní kí ló kàn án nígbà táwọn bá ṣàtìlẹ́yìn. Ẹ̀gbọ́n mi tí mi ṣé kò ń ṣe pé àwọn tó jẹ́ leaders wọ̀nyẹn àwọn tá a máa ń sọ pé leaders àwọn elite wọ̀nyẹn wọ́n yẹ pé àwọn náà ní plan tó kàn ń ṣe o tó yẹ pé àwọn alákọ̀ọ́ wà wọ́rìdò wọ́n lè ní plan tó ń prepare sílẹ̀ pé gbogbo Yorùbá ìyẹn fọkàn balẹ̀ yàrá káwọn làwọn jẹ́ àwa ni leader yín àwa ọmọ tá à ń ṣe wọn ní plan. Ẹ ń sọ̀rọ̀ wípé àwọn youth 18% àbí nǹkan kan ní àwọn youth 2.7% ló ń gbọ́ mi between 18 to 24 years. The reason being ni pé àwọn elite tẹ̀yìn sọ táwa tẹ̀yìn rò pé ó yẹ kó máa sponsor pé kí a lè débi tá à ń lọ yìí. Ibi tó ń náwó sí nìyẹn ẹ di pé wọ́n mọ̀ distract attention àwọn youth yẹn ẹ di pé àwọn youth wọ́n ń tún party fún wọn wọ́n ń jẹ́ kó máa káàṣì fún wọn wọ́n ń jẹ́ kó wà wọ́n ò jẹ́ kó focus. Wọ́n ti láwọn èèyàn tó ń lò tẹ́ pé tí youth àwọn oríṣiríṣi party lè máa rí oríṣi iye tó ní iye tó Nàìjíríà ná sórí music industry gan ojú iye táwọn Amẹ́ríkà ìlú ìná sí lọ so that láti lè fi distract attention owó tà ná sórí àwọn music àtàwọn oníjàtà yóò ju owó tà ná sórí educational system wa lọ. Wọ́n fi ń ṣe distraction ní because nígbà tó ti distract attention wọn ṣe ẹ máa ní ṣé àwọn yóò jẹ́ ló máa ronú wípé àwọn fẹ́ lọ jà fún ọjọ́ ọ̀la wọn nígbà tó bẹ̀rẹ̀ ti fi wọ́n ti jẹ́ kó lose wọ́n ti lose ẹ̀. Àwọn elite ten sọ yìí ni wọ́n ń fi àti government náwó sí àwọn youth yẹn tó fi ń distract attention wọn. Òkè tẹ́ bá wo Nàìjíríà lórí Instagram lórí YouTube lè sọ pé ṣèlú táwọn èèyàn ti ń sọ́fà nìyí ṣèlú táwọn èèyàn ti ń struggle láti jẹ 3 square meals làwọn youth wọn jayé báyìí. So tẹ́ bá ń sọ lójú foreigner mi ìgbà máa sọ fún yín pé ẹjẹ ń bust the brain àwọn ẹ̀yin tẹ́jọ́ ń gbọ́ wa lálẹ́ ṣé àwọn kí mo wà ní Downing Street èmi àti òyìnbó kan pé lájọ wà nínú bẹ̀lẹ́ lẹ́nìí because there is no activities there because government wà in recess and all that òun wá take cameraman lòun òun kọ̀ wá take picture mi wọ́n ṣàn wò mí láti ìgbà tí mo ṣàn ṣe gbọ́n tí mò ń ṣe later ṣàkóso ẹ̀mọ̀ òyìnbó máa wà force pé ọ̀bọ̀ tó kọ̀ kó fún ṣùgbọ́n kí ló ń ṣe gangan sẹ̀ mo á ní mò ń rìkọ́dì ni mo ń ṣe transmission mo ní òkè ó wá ní where you from mo ní Yorùbá but from Nigeria ẹ̀wọ̀n kí n fi sọ pé Nigeria báyìí ó ní òun wà ń bẹ̀ in the 80s ó ní everything is corruption ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn lọ mo fẹ́ kó súnmọ́ mi kó èmi náà ti lọ gọ̀ mo bá má sọ pé kó wá súnmọ́ mi lẹ́yìn kí ó gbọ́ ó wá ń ṣọwọ́ báyìí pé everything níbẹ̀ yẹn pé to get anything done it has to be corruption. It has ó ṣọwọ́ báyìí pé if you have to get anything done there àgbàlagbà journalist dẹ̀ ni from looking at him Daily Mail ló ń bá ṣiṣẹ́ nísìn and that is in the 80s ló ń sọ yẹn pé tó kọ̀ọ̀rọ̀ aṣọ fún mi yẹn pé ó yin san ni èmi wá fẹ́ dọ̀nà mọ́ fún ní káàdì mi a ṣe máa tún sọ̀rọ̀ later ẹ̀gbẹ́ hopefully he will call me but in tí mò ń sọ ni pé this yes so kí ló wá dé táwọn tiwa ọ̀fẹ́ understand pé this is a damage tí a lè máa mọ̀ lóòótọ́ nígbà kan but now tí gbogbo àti wá ń wà aware nísìnyí tí a fi ń create awareness in every bàbá Èkìtì bínú tán lórí program lọ́sùn mò ń wò bàbá yẹn bínú tán. wọ́n àní wọ́n mọ nǹkan tó ń ṣe ó kẹ́kẹ́ fi fínẹ́ sàpò ẹ wo tó ní ìlú mélòó ẹ wo pàtí tó ṣe ẹ wo owó tó ń wọ́n fi ń fi gbogbo àwọn onítíátà ti níyẹn náà ti ní tí mi bá fẹ́ ṣòkú ìyá ẹ̀ ni o ó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ni o. wọ́n ti ní commission tó máa ń fún wọn. ẹ lọ bá wọn wọ́n á ṣẹ́tù ní. ṣó máa jára wọn ẹ kẹ́yìn náà wò ẹ wo ìlú tí àwọn èèyàn struggle débi ń pa àwọn èèyàn tí wọn ò lè jẹun ẹ wo iye pàtí tó ń tró everyday àwọn wo ló ń finance wọn. Still àwọn leaders wa yìí ni wọ́n finance wọ́n sponsor gbogbo party yẹn. Kì í ṣe economy wa ló dáa débẹ̀ débi wípé wọ́n lè máa ṣe gbogbo fund ọ̀ní ẹlẹ́gbẹ̀gbẹ̀.
wọ́n ti sọ fáwọn owó àwọn MC Olúọmọ nǹkan kan yẹn pé tí lágbájá àwọn ilé bá ti pé tó máa fẹ́ ṣe pàtí wọ́n fẹ́ ṣòkú làwọn ni wọ́n fẹ́ sílé ni wọ́n fẹ́ jẹ bẹ́ẹ̀ ni àwọn ni kẹ́ lọ máa bá. kí àwa títí lọ láṣọ ẹ̀ka àrọ̀ mọ́. àwọn náà lọ ń bá tó owó gẹ́gẹ́ owó tó ní ìlú mélòó wọ́n tó bá tí gbogbo àwọn elite náà sọ yìí wọ́n lè sponsor pé ká débi tá à ń lọ kí a ní good better life but wọ́n lè máa sponsor àwọn youth tí wọ́n sì pé kàn máa ká. tọ́wọ́ dẹ̀ rẹ̀ ń jẹ́ pé kinní kan fi bí a ṣe nǹkan kan tó wà unique kan wá sáré pè mọ́ra wá fún lendosman wá ṣe gbogbo ẹ̀ ẹlẹ́bọ̀dì náà tún máa wá bóun náà ṣe máa ṣe tiẹ̀. nǹkan tó fi ń distract gbogbo àwọn ṣé mọ̀ pé mo rí I'm sure kódà pé the same party yẹn ni Sanwó-Olú ti sọ fún Macaroni pé ó fẹ́ kí mi ni ìkọ́ra pé yẹn bóun ẹ̀ pé ò fẹ́ kí mi ni pé ò ní kí mi ni ìwà ti parí ìjà náà nígbà tí mo strip ẹ ní kẹ̀ mi ti parí ìjà pẹ̀lú ẹ̀ náà ìyẹn mo rí kódà pé yẹn bóun ẹ̀ ó wá sọ pé ò fẹ́ kí mi ni Macaroni ò fẹ́ kí mi ni. ìyẹn ò yọ mọ́ ìyẹn ò ṣe bọ́lẹ̀ bọ́ kò yọ mọ́ kò ṣe expect kò yọ mọ́ òun because ìyẹn ò lè gbàgbé itú tó fi òun pa ẹ̀sìn tó fún òun ṣe lọ́jọ́ boxer nìkan ló wà nídìí ẹ̀ boxer nìkan ló bá dé station. so kíní yẹn ṣì wà nínú brain ẹ̀ òun mọ̀ ṣe pé ìka máa mọ̀ ìka mọ̀ nǹkan tó ń ṣe. guilty conscience yes guilty conscience ó mọ̀ kì í ṣe pé bọ́bọ́ yẹn ò show hatred sí bọ́bọ́ yẹn ṣì smile but ó pẹ́ pé kò yọ mọ́kùn dáadáa conscience ò jẹ́ kí wọ́n dẹ̀ nídi bọ̀bọ́ yẹn gan because bọ̀bọ́ yẹn ó ní nice followership so wọ́n need ẹ̀ pé kó ṣì wà on their side. Society wọn ni because ṣe tẹ́lá wò ṣe fún wọn ti sọ àwọn pípù yìí àwọn pípù tó wà ní orí ìjọba ń sìn àwọn ló sponsor riot ní ayé Goodluck Jonathan náà ṣé àti ìrí gbogbo ṣé kó lè ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí tó nǹkan tó ṣẹlẹ̀ ní Chibok gẹ̀ẹ́ni tí gbogbo wọn fi jáde síta wípé ẹ fẹ́ pa gbogbo Nàìjíríà rún àwọn ló sponsor nísìnyí náà nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọ́n ti ju nǹkan tó ń ṣẹlẹ̀ láyé Chibok Jonathan lọ. but wọ́n nísìnyí torí pé wọ́n ò fẹ́ kí àwọn èèyàn gbádùn rárá so wọn ò bọ́dà wọ́n ṣe ìgbà pé nǹkan tó ń ṣẹlẹ̀ kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ náà kò délé yóò ti worst tó ayé Jonathan kò lọ nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ó ti worst ju àwọn Chibok lọ ayé Chibok lọ. so àwọn náà ló ń sponsor ẹ àwọn náà wọ́n ti fowó báyìí gbogbo every area wọ́n ti gbogbo àwọn youth time sọ yẹn wọ́n ti fowó báyìí wọn ṣebí ọmọ Tinubu Ṣèyí Tinubu ló ń control election àwọn youth president ọbẹ ṣe ní ẹjọ́ lẹ́nu few months ago yìí ibo ló náwó tó ń fẹ́ òun ló fẹ́ kó jẹ́ pé ní tóun bá select ló máa jẹ president àwọn youth tó wọ́n ti control wọ́n ti dé gbogbo ilẹ̀ Yorùbá sínú àgọ́. Ọlọ́run nísìnyí ẹ̀ẹ́dẹ́gbẹ́ lómi pé wọ́n. ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi gbogbo yìí tẹ̀ ń pè ní 10-12 minutes yìí ọ̀rọ̀ tẹ̀ máa ń sọ lálẹ́ yìí ó má dàbí pé ó ń ké jọra wọn àbí ṣé ó jọra wọn ni a máa gba kọ́ọ̀lù sí lẹ́ẹ̀kan àwa play fídíò yìí torí ẹlòmíì ò tẹ̀ rántí fídíò tá à ń sọ mọ́ ẹ kú àwa ọmọ Yorùbá tí ilẹ̀ máa fi mọ́ ní sí àtúrántì yẹn mọ́ àwa láàrin fídíò yẹn lójoojúmọ́ gbogbo àwọn fídíò yẹn mọ́ kọ́lẹ́tì gbogbo ẹ̀ a máa ṣiṣẹ́ débi pé gbogbo fídíò yẹn máa wá sórí wẹ́bsáìtì wa ẹ káàbọ̀ sórí bàbá wa ẹ káàárọ̀ sà 2024 happy new year ẹ káàbọ̀ sórí ètò ọ̀nà olè fi bá wa fi sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣé ká wà concern ni àdàkọ̀ exaggerated. ọ ní Yorùbá lọ sọ nínú òwe wọn ní amúkùn wọn lẹ́rù ẹ̀wọ́ olókèlè lẹ́hìn ẹ̀wù sálẹ̀ àwọn nǹkan tó ń ṣe wá kò ṣẹ̀ṣẹ̀ dé àwọn tí wọ́n takú tí wọ́n jẹ́ obstacles fún journey Yorùbá nation tí wọ́n rò pé obstacle làwọn jẹ́ fún Yorùbá nation ìjàngbara táyì obstacle ayé ara wọn lọ́dún jẹ́ nǹkan fídíò tó ṣẹlẹ̀ lẹ́nu nígbà tí mo rí mo jọ kọ́ ṣe ẹ̀ pẹ̀lú yín lórí Twitter lọ́sàn-án yìí bí around 12 kò ń ṣọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan ló ti bẹ̀rẹ̀ tó bá ń pariwo pé wọ́n Nàìjíríà làwọn fẹ́ táwọn ọmọ Yorùbá tó rí wọ́n ti dọ́ àgbọn tí wọ́n mọ̀ nǹkan tí wọ́n fẹ́ most especially Lagos State tó wá di issue down debate yìí. ẹ hàn pé Lagos máa ló máa ń pa wá bá ṣe ń gbé ráyè lọ sí Lagos báyìí ló ń nà wá lẹ́gba wọ́n ń nà wá lẹ́gba. kò bá jẹ́ ilẹ̀ East kò bá
bàjẹ́ not. ẹ ṣe gan ìyá wa títí lọ láṣọ. out of 100% ní ministry àbí schools wọn ká sọ pé 70-30 kan wá gbọmọ Yorùbá 30%. kò sí state tó ń ṣe. Lagos tó ti wà tipẹ́tipẹ́ Lagos lè máa jẹ́ aláwùsá lè máa bá 65% kò lè tó 65% tó jẹ́ Yorùbá tó ń ṣiṣẹ́. ẹ̀ẹ́dẹ́gbẹ́ ṣe máa ṣe àmàkalẹ̀ àwọn àgbà oríṣiríṣi. ṣé pé àti lose ṣé mo kọ́ lọ́ọ̀tẹ́ sọ yẹn mo rí post kan tí wọ́n ní gbogbo unit ló kí ẹ wọ́n ní gbogbo civil service wa. wọ́n ti ṣe many of these things tí wọ́n ń jẹ lọ tẹ́bíbọ̀dà àwọn tó ń fún wọn náà mọ bó ṣe ń lọ láàrin àwọn torí ìjẹkújẹ tí brother wa mention lẹ́kọ̀ọ́ pé tó bá ti fún ọmọ Yorùbá kan lóbìnrin tó fowó tì á kàn máa wò bí dọ́ndé. àwa lè máa wò níbi tá a bá dé yìí nǹkan tó bá gbà la máa fún nítorí mi ò mọ nǹkan tó ta fẹ́ jókòó because ogun nǹkan táwọn ṣe tí kí bá ṣe ogun ìlàkàkà àwọn bàbá olóyè Sunday Igboho àtàwọn tó ń dá kíkanjú bí owó tí yìnyín náà tí wọ́n dákẹ́ àtàwọn obìnrin tá a ní tó ń dá kíkanjú tí wọ́n dákẹ́ lẹ́nu àwọn tó wọ́n lè fẹnu sí tí wọ́n dákẹ́ ní gbìyànjú àtàwọn tó wà nílé abẹ́lẹ̀ nǹkan táwọn sọ ìkọlà àgbà máa sọ. ṣùgbọ́n Yorùbá ní tí wọ́n bá pẹ́ lórí ní ìṣìṣẹ́ máa bá yàn bẹ́ẹ̀. nǹkan tí tọ́dà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sọ pé àwọn experience ní Ìbàdàn Lagos Express ọjọ́ yìnbọn lórí àwọn kò ṣẹ̀ṣẹ̀ ń lè ní ìjọba ń gbọ́ onúwèrò yìí ní Lagos State ní pọ́ńdẹ̀fẹ́ nígbà tí máa nǹkan tí wọ́n ń pè ní ojú ẹlẹ́gbà láti ojú ẹlẹ́gbà tó máa ń ka kókó onúwèrò yìí. every blessed morning ni ẹ̀gbọ́n yẹn bàbá yẹn máa ń sọ pé wọ́n ń fi tírélà já àwọn ará bí ilẹ̀ Yorùbá ẹ̀ wá nǹkan ṣe sí wọ́n ń fi tírélà kò lẹ́sẹ̀ tó bá ń travel lálẹ́ tẹ́bi nǹkan bá ń pọ̀ ń gbà mí lálẹ́ báyìí the same time ti já wọn lẹ́nu ìbàjẹ́ àwọn máa fẹsẹ̀ wọlé. Mọ̀kí Prince Bukola Ọláìtàn kábọ̀sà. nítorí pé àwọn àrísà ti kéètò fọ́ọ̀jì lẹ́nu àwọn nǹkan ti ṣe wọ́n ti jẹ́ lọ. àwọn kan ti jẹ́ ti jẹ́ lọ. táwọn máa ṣe wọ́n Nàìjíríà síbẹ̀ làwọn ṣe akọmọdé tàwa làwọn náà lẹ́nu nínú gọ́ọ̀mẹ̀ntì wọn ní gbogbo state náà sọ tó kù ní. Yorùbá ká jí níbi tá a sùn sí gbogbo nǹkan tó bá gbà àìdè fún that's my take. ẹ ṣe gan ni. kó tó di kó máa bọ́ sórí because ó ti ń bọ́ sórí lọ báyìí. ti ń bọ́ sórí lọ báyìí. ẹ ṣe gan ni bàbá wa thank you so much. àwọn rọra ṣe ní ṣúkẹ́lẹ́ ni àmọ́ wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó ní kókó ìwé inú bẹ́ẹ̀ ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan sí i bóyá àwa la kàn exaggerate o because wọn táwọn people yìí ń sọ yìí bí a kò rí bẹ́ẹ̀ o bóyá mi kan tẹ̀tù send kankan sí mi wọ́n ní Koiki messages ojíṣiríṣi over 1,000 messages wọ́n ní good evening sir. I saw you talking about insecurity. I couldn't help but to share this information. This is why we need to split. Bí akájọ gbọ́ ni àbí bí èmi nìkan lọ́fẹ́ kí n gbọ́ ni ẹ jẹ́ ká complete díẹ̀ tó bá ti jẹ́ pé èmi nìkan ni mo máa tètè stop ẹ̀. Ó dà tó nǹkan tí gbogbo á lè gbọ́ ni kò ṣe èmi nìkan ẹ jà lọ gbọ́. Mr. President, don't you know that United Arab Emirates released the names of these people among many people sponsoring terrorism in Nigeria? Ẹ rántí àwọn United Arab Emirates wọ́n náà wọ́n kọ́yàn mẹ́fà wọ́n wá sọ fún Buhari pé ìwọ náà sọ àwọn tó kù jáde fún àwọn ọmọ Nàìjíríà bí a Buhari máa sọ lọ́la ẹ̀já jọ gbọ́ mú bọ̀ ẹ̀yà gbóhùn sókè. Arákùnrin ń rán wa létí pé I'm sure some of you remember that time that the United Arab Emirates, I think I could still Google it out, UAE, Nigeria, terrorists. You know, I'm sure some of us remember that time. Mo kí gbogbo èèyàn tẹ́ ẹ̀ tí sùn pẹ̀lú èmi báyìí. Let me first read this. U.S. Department of the Treasury. Bí mo ṣe lo mouse yẹn, ó inconvenient mi gan. Ìlú ìwọ̀n fún àtàbá ti wà use my mouse. Bí ṣe ń ṣe kí ní ẹ̀ tí mo rí mouse lò. Ṣé ló dàbí ìgbà tó yẹ pé mo struggle gan ni. So ẹ̀rọ mọ̀ pé mouse yẹn á jẹ́ kí ó yá. And tó bá sì fi pè wọlé, the line is still open. You know, we are still good in time. You know, ilé náà mú wa. So tó bá ti di pé body fẹ́ máa sọ pé lọ sùn á lọ sùn. Tó bá ní kí wọ́n ṣe night náà ẹ rántí iṣẹ́ ìlú yìí nígbà tí wọ́n kọ́ dé tó bá ti wọlé báyìí tó tún pè é pé there is another 5 hours níbí kan wàá sáré calculate ìgbà yẹn ló máa ń san fún yàn gbà yẹn bí i £5 £6 5 times 6
ta ló máa ń calculate bẹ́ẹ̀ bí mi náà ti máa ń calculate 5 hours times £6 that's tó bá ṣe bàbá béèrè ọkọ̀ ṣéjọ́ méjì ni ẹ̀gbọ́n mi ti bínú tán ẹ̀gbọ́n mi tó ṣe pé àwọn tí bá wá fowó sínú GoFundMe wọ́n ní Mr. Koiki ó lè ná onídìí owó káwa dẹ̀ wà níbí ká má lè fi nǹkan kan sínú ẹ̀ ṣe gan ni thank you so much máa calculate 5 hours at times bàbá multiply it by 5 days I can do it. Are you sure you can do it, Mr. Koiki? Yeah, I can do it. Mo ṣiṣẹ́ Christmas kan ní ṣe Marks and Spencer ni ẹ mọ̀ pé bá Christmas wọ́n máa ń busy àwọn ará máa lọ kó nǹkan sínú shelf nínú store lálẹ́ wọ́n wá pé wọ́n ní bí i £10 àbí kíní kan per hour mo ní how many days wọ́n ní 10 days àsáré calculate 10 days yẹn tó bá wá gba owó yẹn tán ìdajì Nàìjíríà ló ń lọ. Treasury sanctioned 6 individuals for raising funds in the United Arab Emirates to support Nigeria's Boko Haram terrorist group. Press release. This is Home Treasury Government and America lolile US Department of Treasury, and I'll share the link because èmi ò ní sọ̀rọ̀ níbí báyìí kàmá mú ẹ̀rí wá. So if you're on the YouTube, you will get the link right now. If you want to call in, you would also be able to still call in. The line is still the same. You can call in on the +44 Momolori +44 7404 405917. Have you seen the video? People claiming Lagos State. I thought it is only Igbo people they say they are claiming Lagos. I didn't even realize. Moke Ebony Black. No mo go think pè mí. Mo dem ko mi ti jẹ ní nǹkan bọ̀ ó máa ṣe sùúrù fún mi. Ọwọ́ kún díẹ̀ ni. Mo mọ̀ pé ó ní bínú ṣẹ́gbọ́n ẹ̀. I've been so busy. Mo ti rò pé to try láti send message sí mi lálẹ́ àsọ̀rọ̀ kọ́sẹ̀ tó parí lágbára ìdúmọ̀ mo ṣe ń kíyà mi wọ́n náà wọ́n rántí yes Boko Haram in the United Arab Emirates. So let's first read this, and I think that audio that brother mi send to send ìkíní àwọn máa tún wá send àwọn fídíò kankan débi pé tí bá wọ àwọn fídíò yẹn báyìí àwọn máa ń wọ àwọn program kan. There's a lot happening around the world. We are all in danger if we do not get out of Nigeria. The world is trying to suppress that continent. And Yoruba people must be free from that bondage so that we can expand and we can explore. If we refuse to do so, we would all not enjoy the real reason why we came to this world. The reason why we came to this world is for humanity purpose. But it seems that we are losing that already. And but ẹ̀bá ti fún ọmọ Yorùbá lọ́bìnrin tó fún lówó ó ti gbàgbé gbogbo orí ẹ̀ bí àyè làwọn kan ṣe ń bára wọn jà lórí ìyàwó kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ràn káàbọ̀ ní fi dá sí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi tó ní ages mo kí yẹn káàbọ̀ sórí ètò. This was 2022, not even last year. This article, and I'm going to post it as well on my Twitter quickly and I'm going to post it on my YouTube community in case you all want to read it as well, because there's a lot happening that we are trying to catch up, and until tabara and information can come by, we recap, and the recap sometimes is good because we are forgetful people. I'm telling you, in the next 3 days, people have already forgotten about this video that we're talking about. Again, I was having a conversation, and I said, how many people remember Tolulokpa Rotile anymore? We probably just forgotten about her. We know she died, but she was doing a fantastic job, taking out all these Boko Haram terrorists, and they didn't like that. So eventually, Tolulokpa was killed at the military barracks. One on reverse, key. I mean, I don't know how people want to greet you. I know there's car accident. An English woman will be sentenced because she drove into her husband, and the husband got caught up in the underneath of the car for about 160 yards. The guy died. Very young couple. She'll be sentenced in the next couple of days. So these things happen, but in a real sense, I think whether we like it or not, we are all now facing extinction. We can stop it. We can slow it down. But it is not about slowing it down. Oloye Igboho have been able to slow it down. And the reason why Oloye slowed it down was because he faced them all square.
They didn't like it. They didn't like the challenge that Chief Sunday Igboho came to Igangan and told somebody that I give you 7 days. Yoruba people have never seen such for a very long time. And that was the reason why that triggered a lot of Yoruba people. I mean, remember that I got to Ibadan. Èmi dé ìlú Ìbàdàn níjọ́ Thursday, olóyè ń lọ níjọ́ Friday. As at ọ̀sánjọ́ Thursday, there were multiple calls that were coming in, and olóyè, I can't give you all the names of people that were calling, but there were different calls coming around Nigeria. And each time they call in, olóyè ní ẹni tó ń pè lélẹ̀, èmi wá gbé, èmi wọ́n ní gbé. Tó bá ti gbé, the first thing is, olóyè má lọ sí Ìgangan, má lọ sí Ìgangan. Kódà àwọn diaspora kan pè wọ́n ní kólóyè sign pé diaspora are funny gan, because sometimes torí àwa níta mo kí àwa ọmọlára Ìyábọ̀ Àjàlá torí àwa níta a máa ń fi pé we can't control people at home. A lè control wọn. We can tell people the reason why we want to go, and it's up to them to want to go or not. Àwọn kan ready and some are not ready. So olóyè ní àbí coordinator àbúgbọ̀n kan táwọn ilé ń sọ, olóyè wa ní tó bá wọn gbogbo yín ẹ sòun mọ́lẹ̀ pẹ̀lú chain, tó bá di àárọ̀ ọ̀la a máa dé Gangan. And myself and olóyè I was the last person that left him in the living room, and Michelle rí wọn for the first time, so you can see the feelings and everything. And gbà tó di bí 2 mo wo bàbá yóò ti sùn. Mo ní èmi ò dé fi máa bẹ̀rẹ̀ pé ṣáà ṣe ń lọ lọ́la, èmi ní fi lọ wo fíìmù, journalist tó jẹ́ tèmi náà dé Nàìjíríà, tèmi náà wà belonging. Àwọn diaspora rẹ̀ pé mi gan mo ti górí kókó wọnú ilé. Anyway, ìgbà tó di around 2, olóyè mo ní bá mi kí mi lọ sùn, wọ́n á pẹ́ yìí ò tí ì fi sùn, wọ́n ní mo ti sùn, wọ́n ní kí ló ń kọ́ mi lójú, ká sì ṣe fàájì díẹ̀. Mo ní ẹ̀mọ̀ ká ṣe ń jáde láàárọ̀ ọ̀la, wọ́n ní kò má kà, ilẹ̀ máa mọ́nà, ojú tó ń kán bòjì òun máa débẹ̀, ilẹ̀ tó ṣú yìí, ilẹ̀ máa mọ́ bá. Mo ní ọ̀dà yóò di 3 tẹ́ àìtí sùn, ẹ̀yẹ kí mi lọ sùn. Anyway, ìgbà tó dàárọ̀, ṣé àwọn àwọn kan ní olóyè ò lọ́mọ, àwọn kan déwájú olóyè wọ́n ní wọ́n ṣe fídíò olóyè tó ń náà wọn á máa já báyìí. I remember something that trick that that olóyè on that day. Ẹ̀wọ̀n kí mi ṣe dé sókà, àwọn lọ jù mí sínú bọ́ọ̀sì kan, wọ́n níbi tí Koiki máa jókòó sí nìyẹn. Olóyè wá ń wá mi, coordinator tó jẹ́ dé láti ìlú òyìnbó tó wá bá òun nílé, tí mo dẹ̀ ti sọ pé mò ń bọ̀, lolóyè bá ní níbo ni coordinator ń wà. Èmi dẹ̀ ti há sínú bọ́ọ̀sì kan tó lọ fi mí sí. Àwọn bad people bad people every day. Tó bá yẹ pé mo sọ fún olóyè pé ẹni báyìí ni mo mọ tó máa ṣe fún níjọ́ yẹn, ní gbogbo àwọn boys bẹ̀rẹ̀ sí ń ṣẹ́jú sí mi pé kí n máa sọ pé àwọn ni olóyè náà jọ máa jókòó ni, mọ́tò tiwa dẹ̀ ló máa lead. I was so happy. Action gangan lele. That is what the governors, the politicians, the elite, and when we got to certain area, there was no network, so nobody could hear anything from us. The first video that came out, I posted that video, and everybody picked on that, and that's when they knew Atide Gogon. Let's leave that and go back again to the Boko Haram. Washington today. This was March 25th, 2022. Today, the United States Department of Treasury Office of Foreign Asset Control, OFAC, designated a network of 6 individuals connected to Nigeria-based terrorist group. 6 individuals. Tebana onti was shown in Lagos State. I think when we count them, they are not up to 6. Okay. But they could be very dangerous. So, intercorrence so dear. Àwọn mẹ́fà yẹn takọ̀rí. Many of us tó ti pè lálẹ́ tẹ́tí bá wa dá sórí ètò lálẹ́. Many of them, a couple of Mr. Jimmy, White Lion, early morning fighting the good fight. God bless you. Thank you so much. Safety domain say, àwọn tó fẹ́ sọ ara wọn di kàbá sínú ilé olóyè. Wọ́n di kàbá àtọmọ́ mi lọ́wọ́. Wàláì, ìyẹn kò ń ṣọ̀rọ̀ àwọn máa sọ mọ́ nísìnyí. Àdúpẹ́ fọ́bẹ̀ Elédùmarè. Wọ́n di kàbá tán, kò sí tó sọ. Eventually,
6 people. Let's play that video. I'm going to come back to this audio again, but let's first play that video. Just a reminder, Moki Olori, Moki Bubo, Tediba Adasi, Bubo, and brothers were. Ejeka play video in Pada. I think I've downloaded a video on this. Ejeka play video in. So that Kakoni recap of that video again. I hope I posted it here. Ti Buhari Lele. Buhari did not perform anything. Okay, don't put video in Lele. Moki Bubo Alem Konsi. Ejeka video again. This is another part. This is the just 38 seconds. I need the full part of that video. My boys, any one of them is available right now. Chimo posted also on Facebook. Yeah, I think I did. Let's go on Facebook and pick it up from there. I posted it on Facebook. Even though I know if I post the video to but we did post this one. So let's go and look at that video. Ah, Baba Ekiti fire gone. Baba Ekiti fire gone. Okay. What local government? Where are you from? I'm from Matel. Where are you from originally? From where? Kaduna State. What the Meji? Okay. Your brother. And you are coming out under what local government? Local government. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? What the matter? What? Luka. Where are you from? Kaduna State. What local government are you coming out from? Who gave you the indigenship certificate? What's your name? What the Mary? Where are you from? Kaduna State. Lagos. Where did you get the indigenship certificate from? The uncle, speak up, please. I'm staying with my uncle. There's The Meji. So 2 of them continue to mention same person. Now, what we are seeing in this video is not new, as many of us have agreed. But 2 years ago, 6 people were picked up or were probably, through investigation by the United Arab Emirates, America, even though they were telling Buhari to do something. Buhari, dead or alive, was not going to do anything. So let's go back there again. Today, which was March 25th, 2022, the United States Department of Treasury Office of Foreign Asset Control, OFAC, designated a network of 6 individuals connected to Nigeria-based terrorist group. Okay, let me explain that. Fáwọn ọmọ Yorùbá. In tó ń sọ níbẹ̀ yẹn because òyìnbó bá di gan. Èèyàn mẹ́fà 1, 2, 3, 4, 5, 6 connected. What ẹ̀mí àwọn mẹ́fà yẹn, right? They are connected to Nigeria. No, at some point we are connected to Nigeria. Before we all started saying, what is Nigeria? Ẹ̀mí wọn máa connect more Nigeria because it is our home, it's our land. Apart from those that saw the vision, Easy saw the vision in the 80s. Some of you saw it in the 90s. I only saw it in 2019 squarely when Baba Akintoye said, Emma Wistamarayi, there's nothing called Nigeria. Many people saw it at different intervals. Some saw it 30 years ago, some saw it 50 years ago, some saw it from the beginning. But whatever it is, 6 individuals connected to Nigeria, but they're not connected to Nigeria because they're setting up a business. They're not connected to Nigeria because they want to establish, something that will benefit everybody. They were connected to Nigeria-based terrorist group. 6 individuals connected to Nigeria-based terrorist group Boko Haram. All 6 were found guilty of establishing Boko Haram cell. Okay. Nearly, this program has gone over 2 hours now. We've talked about Bishop Adesina spoke for about 10 minutes or plus.
And in the conversation Bishop Additional spoke about, he mentioned sleeper cells. Many people don't know the meaning of that, but I'll explain it again tonight. Toba Sokwe, these 6 individuals were all found guilty. When you are found guilty, that means you have committed the crime. If it's not guilty, you have not committed the crime. But for the fact that these 6 people have been found guilty of an offense that is creating havoc in Nigeria, but that offense was they were found guilty of establishing a Boko Haram cell. Àwọn tẹ́ rí lẹ́kọ̀ọ́ yẹn tí mo bá sọ̀rọ̀ tán nísìnyí tá a play wọn. These are sleeper cells. We are all in danger. You don't have to take this. You don't have to agree with me. But I have talked about sleeper cells because I watch a lot of movie. If film tí máa ń wò, film tó máa ń yìnbọn, tó máa ń jẹ́ pé bí military film, you will know that sleeper cells will live with you. They will marry. They will have children. They will live like a normal people. They will not activate within the next 30 years. Many of those that are coming into this country right now, many of them are sleeper cells. That is why the UK is concerned of all these people coming through the small boats. Because if you come into a country through the back door, I'm not talking about people that want to come in for different reasons. There are many sleeper cells that are now coming along in line. I think last year we talked about America CIA. The chief director of the CIA came out and said that there are many people living in America today that they cannot find them and they don't know what they are planning. America, I think it's the FBI director. Or I put the FBI in it. I can Google it. I talked about it. Those that created the terrorist bombing in UK in 2006, they are normal people. They go to university. Do you know that they have British passport? What we are looking for is just to get the British passport so that we can go to Nigeria, come back and work and do whatever needs to be done according to the law. But these are people that were born here. They have British passport. They went to Pakistan. They went to wherever they were and they trained them. They came back and they bombed this country. That is a country that is well secured, but there were lapses. Not that some of them were not on the radar, but what wants the radar? But they were able to beat the radar as well. But people like me now, right? I want to struggle. I want to gba stay kékeré. I want to Nigeria. I want more passport. I want to magnify. I want to. But the real danger are living with us every day. Those that you saw in that video, I want to read in the video here. There are already 1 million of them living with us. They have married. They are not going to activate because they have not told them to activate maybe in the next 10 years. You can take this to the bank. Hopefully you get the money out of it. Some of them will not activate within the next 30 years, 20 years, depending on how long it's going to take. Tinubu has 7 years. That means they've already calculated that Tinubu is so desperate. He wants to be the president. It will slow them down for the next 8 years. But after Tinubu will be that, if he does not allow the dissolution, the collapse of Nigeria, or whatever, however, the power goes back to the north. Gbogbo wàhálà tí Tinubu kò ṣe, ó já sófo, ó já sásán, ó ń sọ̀rọ̀ ìpèlélẹ̀. This sleeper cell will then be waking up again. Katosh election in 2019, I was in Nigeria. Somebody mentioned Alimosho local government area. I covered Alimosho during the presidential election. Àwọn tó bá gbọ́ mi ní ìgbà tá tó dípà ṣe Yorùbá nation lélẹ́yìí o. When I got to Nigeria, I did some few interviews with few, people, different groups of people. Those that I interviewed that are from the northern part, tó jẹ́ àwọn Hausa, ibẹ̀ ló ti sọ fún mi pé
wọ́n send owó sí account àwọn láti north àwọn máa ń gbà láti so àwọn ọmọ àwọn táwọn máa dìbò fún they were not gonna vote for anybody apart from message tó bá wá láti north. Many people that live with us are sleeper cells. Akanra sèré lọ́dọ̀ ẹni tó ń ta sèré fún wa. This is even going as far back as in the 80s. It's going as far back as in the 90s. It is not new. It's just that now that our conscious mind is like, ẹni sùúrù bọ̀bọ̀ tó ń ta sèré fún wa ìbò ló wà after lè wà ó ti bímọ kalẹ̀ ó ti lọ ọmọ yẹn lọ ní kó bí kalẹ̀ torí ọmọ yẹn ló máa wá ṣe jàǹbá yẹn fún wa. If you think I'm wrong, these individuals that were stopped, found guilty, the purpose of why they were found guilty is because they were establishing Boko Haram cell in United Arab Emirates. Can you imagine that? They're all over the world. And they move according to how they want them to move. So if you go on my community, I've posted that particular link. Let's go further. All the 6 were found guilty of establishing a Boko Haram cell in the United Arab Emirates. Ta ló rán wọn lọ sí UAE to go and set this up? Why UAE? What is the reason behind it? They were to raise funds for and provide material assistance to Boko Haram insurgents in Nigeria. Mukiba Baba Latif Olamide. These 6 people are just normal people to me and you when we see them in Dubai. But their job is to prepare materials to assist the Boko Haram insurgents in Nigeria. They are not living in Nigeria. These 6 people, they've left wherever they were around the world. Some of them will be like a student. So when you see them, you're like, oh, he's a student. Talonati Bobo Tope Bombu America Airline, Muftab or whatever his name is. I'm sure some of us remember him. Omolowo kan lòun náà. How many people remember that? I'm sure we've forgotten about that. He's in a prison right now in America. Mutab or something like that his name is. How many people remember him? Maze good Moki. We have about 1 million sleeper cells that are just living with us. Yeah, Abdulmutallab. Thank you so much. That's going to go me Uncle Benson. Abdulmutallab. Let me Google him out because it's been a while that we've talked about somebody like this. He wanted to bomb the American airline with a bomb right inside his trainers. So, yeah, I typed in Abdulmutallab bomb. Google is very good. Straight away, U.S. Immigration and Custom underwear bomb Umar Farouk Abdulmutallab have been sentenced to life imprisonment in America. Eshegon Yawa Folashade Ojo Ekabo Ebanki Grandma Tomiwa ni Inule Muki Yawa Dekweju. Good morning. It's almost 2 o'clock. Let's read about him. This was another article coming out from the U.S. Immigration and Custom Enforcement. This dated February 15, 2012. Àwọn ọ̀tẹ̀ tí mo gbọ́rọ̀ Yorùbá nation máa jáde. We just saw it. Ọmọ Nàìjíríà ó fẹ́ pa gbogbo àwa Nàìjíríà òtútù kó bá wa. That is what we were thinking then. But these individuals have been planning. If these Umar Farouk Abdulmutallab had these mind to bomb America airline after it has flew off and taken off in 2012, you might as well ask yourself, okay, it's not even 2012. I think he got sentenced around that time because
From what I'm reading right now, it was a Christmas day in 2009. Grandma, no, now I'm not here. I remember him. I was in America by then. Let's read a little bit about him. Remember, MIT, Korra, we still have the 6 people that we were talking about. So I'm just trying to work out how long have they been planning all these. Sleeper cells do not activate until they are given the order to activate. They will never activate. Some of them will be our drivers. Some of them will be our cook. Some of them will trust them, especially those of us outside. Umar, Farouk, Abdulmutallab, the so-called underwear bomber, was sentenced today to life imprisonment as a result of his guilty plea to all 8 counts of the federal indictment charging him for his role in the attempted Christmas Day 2009 bombing of the Northwest Airline Flight 253. The sentence handed down by U.S. District Judge Nancy G. Edmond in Detroit was announced by Attorney General Eric Holder, Barbara L. McCudder, U.S. Attorney for the Eastern District of Michigan, Andrew G. Arena, Special Agent in charge of the FBI. The same FBI is already against saying that there's a danger in America. They don't know where these people are. Detroit Field Office and Brian Moskowitz, Special Agent. When they say somebody is Special Agent, they are doing a lot of hard work. Not in Nigeria, where Special Agent doesn't know that there will be an attack, and the attack should not have happened. They should have stopped it, but it went ahead because why? T.Y. Danjuma say Nigeria military is already compromised. That is one of the reasons when where you living? I can't speak. So Yoruba. Where are you living? Ibo ló ń gbé. Ta ló fún ẹ ní certificate? These are people being groomed and ready. Probably just join the military. Then you know what is going to happen? You will now hear, hey, the Nigerian military barracks was invaded. These are the intel. These are the people that will be doing that job. And they'll still be doing the same job while the military barracks will be invaded. The military will not probably know who is doing it because they are not ready to investigate anything. So let's go back again quickly. Abdulmutallab is a 25 years old from Kaduna. Okay. I hope it's making sense now. We will end this program probably in the next few, probably about 10 minutes maximum. Konito 2:30 time afi pare so interfere losun in London. We're almost there. Emma Binu. Kaduna again. There must be something very special about Kaduna. Kaduna again. Interesting. I never thought of this now, but now that I looked at it and it says Abdulmutallab, 25 years old male of Kaduna, Nigeria. The same set of people that have been speaking here, they are all from Kaduna, but claiming indigene of Lagos State. Koshofe, my 12, Oshodi, Lagos Island, from Cornell, whatever that was giving them the access as the indigene. We are already entrapped. How do we open up the worm so that we don't get caged in? Because the last thing you want, the UK police are very good in doing what they call, they will cage you in. I follow them, especially during rallies. So the moment they start caging you in, you cannot go anywhere. You know, they will cage you in. What you train one bar. You know when you go out, you see when rallies wants to get a little bit heat up, they'll quickly cage you in. They'll cage 6 steps before you know. The Yoruba people are already caged, but Oloye was able to stop it. But Oloye cannot do it alone if the Yorubas do not want to give all full support. I'm talking about not just average
Yoruba people on the street now. I'm talking about the elite. Are they going to give the support? Many of us have confirmed tonight that they will never give the support to Oloye. Most of those are called just few hours to Oloye traveling to Gogon. I can't tell you the names, but the calls were coming in constantly. Gbogbo àwọn tó lè track Oloye, tó lè fi mọ bí tí wọ́n lè fi Oloye bá sọ̀rọ̀, wọ́n gba nọ́mbà ẹlòmíì. It was a conference call. They just wanted to add Oloye to that call, and it was coming continuously. And I've said it before, two kings, one of the king wanted Oloye to be killed anyway, so I've said it, but I won't mention the name of the king. So all this is happening in Yoruba land. But today, in the last 24 hours, many Yoruba people have got high blood pressure. But Abdulmutallab was going to blow down, or was going to blow up, an American airline as far back as 2009. How come we didn't see that we're in danger? It's because we're all selfish. We're concerned with other things. We're worried about studying. We want to have PhD. We want to have masters. We want to travel out. We want to set up business in Nigeria. Everybody was just minding their business. I was minding my business in UK. You were minding your business. We were doing what we can do. Facebook, I think I registered to Facebook in 2007. There were a lot of things we were doing. Obasanjo was the president. It was the new time of the new democracy. We were looking at it. Everybody was looking at it. Oh, it seems Obasanjo is doing very well. And right now, Obasanjo himself say, if you do not push us out, we are not going anywhere. Thank you, sir. Oh, Yami Ologunja, Moti send message say, Antino America. I know you've been very busy because I haven't spotted you for some time. But when you come in, we always know you are in. Thank you so much for the super chat. And you also want to say, Happy New Year, Koikimedia, and well done. Thank you so much. Abdulmutallab, a 25-year-old male of Kaduna, pleaded guilty in 2011 to conspiracy to commit an act of terrorism, transcending national boundaries, attempting murder with a special aircraft jurisdiction of the United States, willfully placing a destructive device on an aircraft which was likely to have endangered the safety of the aircraft, attempted to use of a weapon of mass destruction, willfully attempting to destroy and wreckage a civil aircraft. I mean, it would be America ṣe gbé ọ̀rọ̀ aircraft. Maybe I should read that again, because if one person was ready to create this havoc, you can imagine a million of them in Yoruba land giving one order. It might not happen. It might happen. You might say, Koiki, stop exaggerating. You know it's never going to happen. Agreed. But Abdulmutallab was only 25 years old, and he was ready to commit that crime if it was not picked up. If I go back to the July 2006 bombing in UK, most of those that committed that crime, they are not up to 40 years old. They are very young. These people don't care. Their agenda is different from me and you. We want a better life. We want to live a good life. These people care less. Somebody still reminding me that Kaduna State Governor El Rufai is the Bobaniyi of Ijebuland and is bringing development. Let's go further swiftly. This program will not go up to 2:30, so just bear with me so that we can all go to bed. I'm going to go back to the 6 people as well, but let me read this up quickly so that it's just on the record that we did it today. Today is the 4th day of January 2024, 5 minutes past 2. My name is OLAYOMI KOIKI, and again reporting on this special night or this morning from London. I'm just documenting. He pleaded guilty, trying attempt to use of weapon of mass destruction, willfully attempting to destroy and wreck a civil aircraft, and 3 counts of possession of a destructive device in furtherance of a crime of violence. As this investigation and the prosecution have shown, Umar Farouk Abdulmutallab is a remorseless terrorist.
Let's look for the meaning of remorseless or remorse. Who believe it is his duty to kill Americans? Abis Elédùmarè. Ọlọ́run jẹ́ kó pa wá o. Elédùmarè ò ní fún wọn ṣe. I think we have been able to stop it through our voice, even though many of you say, but these people want to kill Yoruba people and as many Nigerians. They're careless. And maybe if you disagree with me, I will not show you the video because it is very, very gruesome. But this is the cry of those affected on Christmas Day. Remember again, Okoya Folanya, good morning. Why is it Christmas? Kilo de tonje Christmas. He wanted to commit his crime on Christmas Day. The video I'm about to share, you will hear the soundtrack of it. I will not show the video, it's too very gruesome. It's also Christmas time. Kilo and in Christmas. Let's hear this. And in this video, as I played, I've counted at least, apart from the baby that is crying, right immediately after the sound of that baby at 13 seconds, 2 children have been killed right next to their father. I guess, yeah, because Shokotoleni war. Let's go further again. Okay, there's another baby there again. So, in a nutshell, we're looking at about almost 7 to 10 children killed. They're careless whether they're children or not. As investigation and prosecution have shown, a 25-year-old from Kaduna, known as Umar Farouk Abdulmutallab, is remorseless terrorist who believe it is his duty to kill Americans. For attempting to take the lives of 289 innocent people, he has been appropriately sentenced to serve every day of the rest of his life in prison, said Attorney General Order. Today's sentence once again underscores the effectiveness of the criminal justice system in both incapacitating terrorists and gathering valuable intelligence from them. On behalf of the victims, we are gratified that this Al-Qaeda terrorist has been defeated and will spend the rest of his life in the prison where he can never hurt innocent civilians again. What are we going to do to make sure that we will not be affected from these sleeper cells and the terrorists that are killing innocent people on a daily basis in Nigeria? Let's go back to the 6 individuals again. Like I said earlier, all these 6 have been found guilty of establishing a Boko Haram cell in the United Arab Emirates to raise funds for and provide material assistance to Boko Haram insurgents in Nigeria. According to the OFAC, which is the U.S. Department for Treasury Office of Foreign Asset Control, OFCA, action follow arrest, persecution, designation in the United Arab Emirates in September 2021. You would thought that after Mutallab, these people will repent. They will probably just move forward and forget about this terrorism. No, they were becoming much more powerful. Calculate 2009 up to 2021 is a lot of years, probably maybe to make it look like they are students. They decided to move to UAE and operate from there. They're demonstrating the commitment of the Emirate government to using judicial measures and target financial sanction to disrupt the flow of funds. I love that word, disrupt. Igboho has been able to disrupt the network of these criminals, terrorists, that were ready to massacre and kill many Yoruba people. Oloye Igboho was able to disrupt them. And I remember Oloye spoke so many times that àwọn ọba wa tí ẹ bá sọ pé ó ti yá, àwọn ọmọ tẹ ní they are ready. Ẹni tẹ́ wà lórí Facebook ti Koiki,
You will not be able to hear this video because I'm playing it from the laptop here. But in Tokumara Igbo, let's listen to this. Wọ́n ní mi sí ìjọba mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí. Tí ìjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóò ṣèjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa Dr. Fatai PhD dókítà ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sílùú ìbò ní àìní ọdún ọlọ ṣiṣẹ́ ó wá dé okòó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gàngàn ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó ń pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà wá àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ọ̀lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá pé sọ́gbọ́n tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ da ẹ ti ń gbé pẹ̀lú wa adèfàyè gba yín àbá yín jà àṣẹ nǹkan jàmbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yí ọ̀pọ̀ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó ìbájà wa ẹ̀yìn pípò yìí tí n bá bájà wa ẹ̀ ní dúró. Tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀jẹ̀ wọn olùkọ́ mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ náà ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀n kílọ̀kàn mi kan gbogbo táwọn ń fà yìí èmi ò nídìí kankan àlàáfíà Yorùbá ni mò ń wá mi fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n dúnkòkò tọ́pọ̀ jù wọ́n dúnkòkò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn dúnkòkò mọ́ mi ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé téèyàn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dún kòkò láti bí ìjẹ́ ìrìn tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ẹ̀sìn ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wọ́n máa arrest mi wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi lé ẹ̀rù kankan sì bà mí. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pípa ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tí wọ́n ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tí inú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ní inú tí wọn ní òdùn bí wọn ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn òdùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọn nípò bí tí wọ́n wà sẹ́wọ̀n yìí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n
tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́gẹ́ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ́gẹ́ lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn fúlàní torí pé ń bọ̀ ọba yá àyè ti gba àwọn fúlàní ìdí pé wọ́n wá gbé ọba fún ẹ̀ náà àfin wọ́n ní kọ́ lọ mú kí gbogbo aráàlú lọ dáwọ́jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. It's just to remind us why Oloyegbowo stood to save and stop it. How much more time, Lani? I'm just going to allow the last caller, even though I'm going to let her, Grandma Kawani, I'm going to push her a little bit. She called about 8 minutes earlier because this program ends exactly in 15 minutes and I don't want to go more than that because I'm already feeling I need to go to bed. Grandma, my phone in 5 minutes. Mommy, my phone in 10 minutes. Go ahead straight. I call him out. I shop all up with ma. Okay, gbogbo le pátápátá. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ó dàbí pé tí a bá ní ká wòye látẹ̀yìnwá, ó ti ń lọ síbi ọdún kẹta tí ẹ̀yin pẹ̀lú àwa tó kù tá a ti ń sọ̀rọ̀ yìí tá à ń sọ odò abẹ́ǹkó sí síbẹ̀ ní ilẹ̀ Yorùbá àrí traces pé ẹnìkan tiẹ̀ jáde ó tún sọ̀rọ̀ láti jàjàǹgbara kàkà kírú ẹ̀ wáyé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni níbi kan darapọ̀ kan kóra jọ kan máa sọ̀rọ̀ ọmọlàkejì láburú ẹni tó bá lóun máa jẹ́ abẹnugan wọn á ní kò mọ̀ ṣe wọ́n bara wọn jẹ́. Ìbéèrè mi báyìí ni pé ọjọ́ wo ni àwọn tí ó ń gbọ́rọ̀ tán kì í ṣe ọwọ́ Kóìkì mo ti ń bèrè o àwa tí à ń wo Kóìkì ní gbogbo ìgbà ọjọ́ wo ni a fẹ́ gbé ìgbésẹ̀ ọjọ́ wo la fẹ́ gbé ìgbésẹ̀ torí mo rò pé gbogbo wa bá ṣe ń wo Kóìkì àwa láti ibì kan náà ìgbésẹ̀ wo la ti ń gbé níbi tí a ti wá gangan mi rò pé ìgbésẹ̀ kankan wáyé tí ìgbésẹ̀ bá ń wáyé bẹ́ẹ̀ náà ni a rí gúrùpù tó lọ ṣalalu nínú gúrùpù yẹn kò sí èrè kankan tá a rí nínú gúrùpù dúró pé ká máa ṣe ìmọ̀tara wa ẹ̀ nìkan ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà eré ìparùkù la ṣì ń ṣe o eré ìparùkù òun la ṣì ń ṣe kí wàhálà àwọn bíi Kóìkì àti àwọn ẹlẹgbẹ́ wọn má bàa já sásán kì í ṣe ìran nìkan ló yẹ ká máa wò kì í ṣe pé mo fún Kóìkì ní $10 mo fún Kóìkì ní $5 àwọn gbogbo àwọn tó ń sọ̀rọ̀ mo fún wọn ní $1 ìyẹn kọ́ ní solution bá a ṣe ń ṣe yẹn kì í ṣe pé kò dáa ẹ jẹ́ ká tún lọ gbé ìgbésẹ̀ míì ní abẹ́lẹ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí kò sẹ́ni tí ó lè gbé ìgbésẹ̀ ní gbangba níbi tí àwọn gbésùmọ̀mí yẹn wà oríṣiríṣi ìgbésẹ̀ kéréje ló wà tó jẹ́ pé nǹkan kékeré báyìí náà máa lò táwọn èèyàn wọ̀nyí fi máa sá kúrò lágbègbè wa kí ló wá dé instead tó yẹ ká fi máa wá nǹkan tó yẹ ká ṣe là á máa jẹra wa lẹ́sẹ̀ títí di àná wọ́n sì ń jẹra wọn lẹ́sẹ̀ o ṣé a wáyé láti jẹra wa lẹ́sẹ̀ ni lẹ́yìn tá a bá jẹra wa lẹ́sẹ̀ tán àwa wòran àtẹ̀tí wa gbọ́ ìyá ọ̀rọ̀ ṣé etí wa ò di ṣé iye wa ṣé kò kẹ̀ ọgbọ́n tó wà lórí wa ṣé kò bá run nígbà tí ò bá sì gbésẹ̀ torí látọdún kẹta kò yẹ kí irú gbogbo nǹkan tí àwọn gbésùmọ̀mí ṣe tán ṣe àṣeyọrí kò yẹ kó ṣẹlẹ̀ rárá tó bá jẹ́ pé ìgbésẹ̀ kéékèèké ń wáyé ẹ̀rù díẹ̀ àti máa bà wọ́n kí ni ká wá ṣe ní ìsìn yìí o kí ni nǹkan tó yẹ ká ṣe torí kò sí nǹkan kan gbogbo àwọn tó tún sọ pé àwọn gbé ìgbésẹ̀ náà pé àwọn fẹ́ ṣáájú àwọn fẹ́ ti bàbá tán lè gbó lẹ́yìn wọ́n fẹ́ kí wọn lẹ́yìn wọ́n tún gbéra wọn sójú agbágbé náà ni ṣé gbígbéra sójú agbágbé ṣe iṣẹ́ ẹni bá fẹ́ ṣiṣẹ́ ò kì í wọ agbádá ẹni bá fẹ́ ṣiṣẹ́ kì í ṣe bá dé
ó yẹ ká ṣe àṣeyọrí ká tó máa ṣe àjọyọ̀. Kò yẹ ká máa kọrin òkú níbi ìgbéyàwó. Kò yẹ ká máa kọrin ìgbéyàwó níbi òkú. Kí ni nǹkan tí a fẹ́ ṣe gan-an láti jàǹgbára yìí? Láti gba àwọn ọmọ wa kalẹ̀. Ìbéèrè mi tí gbogbo àwa tá a wà lójú agbágbé lẹ́yìn nìyẹn. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé ọdún tuntun láti wọ̀? Iṣẹ́ ọdọọdún báyìí láàmà kíra wa happy new year lọ́dọ̀ Koiki láì sí ìgbésẹ̀ kankan tí àwọn ará bíi ìtọ́jú máa gbé ṣùmọ̀ mímọ́ wa. Ìbéèrè mi nìyẹn. Koiki kú iṣẹ́ takuntakun. ẹ ṣé gan ìyá wa, ẹ ṣé gan Gbogbo wa kú ọdún o. ẹ ṣé gan ìyá wa. Tó òun ni ìyá wa ti sọ yẹn. We have 9 minutes and let's make use of it quickly before I end the program. There is hope. Many people want action straight away. For those of us that are behind the scene, I want action today. But what we have seen is that the role that everybody will play will be different. Àwọn kan tí accuse me pé you can't play all the roles and all that. Leave the roles for some people. Àwọn kan tí ní role àwọn kan play. Kí ni YSDM ń ṣe? Kí ni central office ń ṣe? With the security information, I don't think we need that on the social media anymore. But what we can be doing is that gbogbo àwọn tá bá mọ̀ individually, speak to them. Let's prepare their mind. We're not coming out to say kò ní selection mọ́ in 2027. I'm not going to come out and say that because at the end of the day, they've accused us. Àní kò ní selection, election dẹ̀ padà ṣẹlẹ̀. What would eventually push everybody is getting closer. It will come and we will all be pushed together. And this is why we will not stop talking. It needs a lot of people to be ready with their minds. Mo show repost the revolution lórí Facebook or Twitter lánàá, and I was reading the comment on it. For every blessed day, the minds of the people are getting ready. But if we are not in uniform, especially when we are being distracted from politicians, some individuals and all that, that's what I would say. We will wake them up. We will wake them up. And I told you, I will be with you. I think where we are right now, we cannot be coming out and say, my daddy, I'm another Koru. But what we will do, only if we can't do like a Biafra because our area is not militarized. In the southeast, it's militarized, and they're saying they don't want the military, and there's a lot of firepower going on there. You know the one is saying, more soldier don't stop anybody back to back. Ile Igbo is very, very militarized, and it's the reason why they're fighting back and holding things back. But a lot of Tiwa, we're trying to be very, very strategic, but eventually, like I always say, the end game, everybody knows it. Everybody knows the end game. And like my mom always said to me, just, speak less now. I think because we have said so many things, I'm going to be but you can share our lori Game Boy. Or to one level Game Boy. Game Boy rara. Babakitoye needs every one of us. Igbowo needs every one of us. We are doing our best from the media. I mean, I could have gone to bed just about 2 hours ago, but for every time we're coming out, it's just so where we are right now is that the conscious mind, we can answer. Video daddy. Print certificates here. It doesn't matter whatever they are doing. These are sleeper cells.
we didn't know before, now we know. Into grandma, so Momo grandma that because you know, I remember when grandma went to Nigeria, what travel at the country Totiwa, Muniso country outside Nigeria. And nígbà tó dé ìlú wọn, which is very, very remote area. She was shocked that part of then, 2 years ago, some of the things that we were getting then sọ pé kò sí nǹkan kan tá a ṣe nígbà yẹn. Nígbà tó dé ìlú wọn, wọ́n ní wọ́n rí impact iṣẹ́ tá a ṣe débẹ̀. Èmi ní èmi mo ṣe iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá ṣe débẹ̀. Wọ́n rí impact yẹn. That's why she's very, very bitter in the way she spoke. And she called me, she's like, Mr. Koiki, àwọn believe pé nílùú àwọn níbí báyìí nínú abúlé àwọn pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lórí social media yẹn pé a lè ṣiṣẹ́ débẹ̀. Mo ní we tried, but we were infiltrated, but we've learned. So, you know, like I always say, we are all gonna get there together. Let me just leave it like that. I need láti sọ̀rọ̀ púpọ̀. I need ọ̀rọ̀ púpọ̀ mo ní sìn. Ká kọ́ máa educate, ká máa ṣe education. Ó ti ṣe tán. Ká kọ́ máa ṣe education. Nígbà tó bá di ipò yá, everybody will know bó ti yá. Nínú group tẹ́ bá wà kankan, mo mọ̀ pé grandma wà nínú group kan. Mo ń comment níbẹ̀, but I follow and see a lot of activities there. There's a lot of groups. I think I sent a video to Chief the other day, and the response was like, "Only WhatsApp call at Mashishay. Only WhatsApp call. The WhatsApp is just the admin nimi kinika. Only WhatsApp call at Mashale. Show reso we one televise. Nígbà tó bá máa ṣẹlẹ̀, one televise. And I think I know that as well. One televise. That's all I'll say. So let's just, you know, hold on fast. Let's pray and let's prepare our mind. I think mind wa pé kí ló lọ ṣẹlẹ̀. Ṣé kò ní di nǹkan tí I expect. Whatever tó bá máa di náà, ayọ̀ ló máa bọ́ sí ní the end. Tá bá ti lè gbà yẹn gbọ́. And I think Baba Kitoye said something just to close it, because I'm looking at the time and I'll go there. Because I got to go to bed now because I've already spent much of my time. I have just 2 minutes left. Baba Kitoye said, and I wrote it there, freedom and liberation, faith and hope. Taba Lumere here together, we are already free. But it is not going to be on WhatsApp. So when I on the WhatsApp and the voice back to back, other put voice and that to reduce the same. At some point, people were just leaving voice note and like I call Jila raw. I call for voice it. When I came to Nigeria in 2021, I was prepared for the consequence of whatever was going to happen. Will I do it again? I will be ready to do it 300 times again. When I came to Nigeria in 2021, we were prepared. I was prepared. I was prepared my mind. That was why I left UK. Saying not to prepare, I don't think so. I don't think so. And I'll just leave it like that. That's all I would say. Will I do it again? In 2021 coming home. That's all I would just say. And in the Bible, lórí ètò ti tàárọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Ìgbòho fún ọgbọ́n àtòye. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè àti gbogbo oríṣiríṣi different organizations, àwọn ìyá wa yín bàbá wa, that they are working around the clock. Iṣẹ́ tèmi ni pé èmi á ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Tí bá ti lè ṣe yẹn dé stage kan, then activation yẹn máa easy. Ó dàbí ẹni tó fẹ́ activate SIM card ni. Ó wá fi SIM yẹn sínú phone. Ó wá fi activate kò lè work because wọ́n máa send the code kan sórí ẹ̀ tó máa lò láti fi activate òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. SIM yẹn ṣì wà níta, mo fẹ́ gbé sínú phone gangan ibi tí à ń lọ nísìnyí yẹn. Tí n bá ti lè gbé sínú phone yẹn, ó máa activate.
everybody will react because àwọn táwọn bá fa wàhálà àwọn náà fẹ́ react so gbogbo àjọ wà lórí speed kan náà ni títí wọ́n bá dẹ̀ lọ yájú tiwa lọ we'll be in danger. Mo ti sọ ẹ lọ́wọ́ program mi and that will be the end of the night program. If Tinubu leave the power and nothing happen within now 4 years 7 years ló máa lò ní after that ká lọ prepare for ogun. That's all I will say. Orin alamasun àìrìn jù bẹ́ẹ̀ lọ Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ Koikimedia confam ọmọ Ìjẹ̀bú Òde mo dúró tán ṣé ẹ̀yin náà dúró tán ẹ sọ sọ́kàn ara yín Yoruba nation no going back ẹ̀yin tẹ́ ní we dey play and play náà ni àwọn tó máa play pẹ̀lú yín wọ́n ti wà láàrin ilé kò má sùn taratara o kó má yẹ pé nígbà tó bá wọlé dé ó máa le gan Sanwó-Olú máa yá dànù ni the last one tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ọba yẹn Benin Republic ló ti lọ dúró speedboat lọ́ fi gbé débẹ̀ ẹ má sùn taratara o ẹ ní security lẹ́kọ̀ọ́ but I hope things work. Mo kí gbogbo ilé nǹkan sí Mr. Peter, thank you so much. We play the anthem and we call it a night. I will be back again tomorrow inshallah. Tó bá dọ̀la máa play the video man ní security yẹn tó sọ pé Buhari bàbá wèrè ni a lè play ẹ̀mọ́ lálẹ́ ilẹ̀ ti ṣú nísìn so ẹ jẹ́ ká play anthem. Mo kí àtòbí mi lọ́mọ ẹ kú àdúró tì mo kí àwọn family mi náà mo kí gbogbo ilé nǹkan sí o ẹ ṣé gan grandma. Good night, everybody. Good arrow. Orílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ àti ìbẹ̀rù àṣìṣe. Ìṣọ̀kan ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ rere àpòyìn ọmọ Odùduwà lọ sí ipò àwa ni ìmọ́lẹ̀ ìgbàdúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ó dàrọ̀ ọ̀rọ̀ ayọ̀ la máa sùn.